ẹni jáwá kí ló fẹ́ ó ní wọ́n ti háàkì whatsapp wọn ó kọ́ sí mi pé àti tẹ́ni àti tẹ́ni ẹ̀yọ́ mi kúrò ní gbogbo inú gúrùpù mo ní kí ló ṣẹlẹ̀ tí máa fi yọ ẹ́ kúrò ó ń sun ẹkún gidi gan ni ẹkún kékeré kọ́ ni sọ yìí o ó ń wá ẹkún mu kí n yọ ọ́ kúrò ní gbogbo inú gúrùpù pàpátá mo ní kí n ti máa yọ ẹ́ kúrò ní gbogbo gúrùpù ó ní kí n yọ ọ́ kúrò pé ọ̀gá òun ó ti háàkì whatsapp òun pé ó ti connect gbogbo tó wà lórí whatsapp òun pàpátá ó ló ti connect ẹ̀ sọ́dọ̀ ẹ̀ wípé àwọn sign tó ń rí àwọn nǹkan kan wà níbi under whatsapp yẹn tó yẹ pé ó ti gbogbo téèyàn bá ń ṣe oníkan kọ́ mọ̀ di pé gbogbo tá a bá ṣe ni wọ́n mọ̀ rí kí n yọ ọmọ ní òkè máa yọ ẹ́ dànù èmi kì í kọ́sọ ọmọ ní kò lè connect ara rẹ̀ wípé torí tí n bá ní kí n kó n yọ ẹ́ dànù kò lè rí nígbà tí pé ó ń doná bẹ létà ló wá sọ sí lọ́kàn pé ó ti ṣẹlẹ̀ sí ọmọ mi kan rí tí ì ṣe ọ̀dọ̀ tí wọ́n bẹ̀ yẹn nígbà tí ọmọ yẹn dá mi lọ́lá tó wà níbi iṣẹ́ mi mo mú ọmọ tá à ń sọ yìí lọ bí iṣẹ́ bẹ́ẹ̀ ni mi mo mú lọ sí ọ̀dọ̀ gẹ́ẹ̀ nígbà tá à ń sọ yìí kò tiẹ̀ kí ṣe bẹ̀yẹn torọ́ ń já àwọn ọmọ tán sún mọ́ mi tán sún mọ́ mi náà ni tán close mọ́ mi ọmọ mi ni gbogbo wọn ó wá jẹ́ ibi témi ti ń ṣiṣẹ́ n tó yẹ kí n mọ̀ pé n tí rúkà ń sọ kò kí í ṣe irọ́ nígbà tó mo padà parí prógámù yẹn tí mo ronú lọ tó kékeré yẹn wá sí lórí ibi iṣẹ́ mi ni apartment wà ní apartment dami mo pé tí dami bá ń wò mí ó máa mọ tí mo ó máa rántí tí mo ń sọ ẹ̀ ọ̀gá ẹ̀ mú gbogbo tó wà lórí facebook ẹ̀ ó connect ẹ̀ mọ́ tọ́dọ̀ tiẹ̀ ó bóyá ní application kan tó ń ṣe ní mímọ́ ó bọ̀ tó gbóńtẹ́ bá bá sọ nínú mẹ́sẹ̀gì pátá ọ̀gá ẹ̀ máa rí gbogbo ẹni tó bá kọ́ọ̀lù ẹ̀ pátá ọ̀gá ẹ̀ máa rẹ̀ ó máa rí nọ́mbà tó wọlé tẹ́ ẹ bá mẹ́sẹ̀gì lórí whatsapp ó mọ iye èèyàn tó wà lórí whatsapp ẹ̀ ó connect ẹ̀ mọ́ tiẹ̀ tó bá jáde lọ ó máa mọ ibi tó wà ó mọ location ibi tó dé dúró gbogbo kìíní yẹn ó ti wá connect everything ó ti divert ẹ̀ lọ́sọ́dọ̀ ẹ̀ mo tẹ̀ tó sọ fún pé tó bá yẹ pé normal kọ ni mo lè bọ́ ọjọ́ bọ́ ó gbélé òkè facebook yìí má lo facebook yìí mọ́ and then fóònù yẹn gangan ó ti ṣe nǹkan kan sórí fóònù yẹn tó dé pé gbogbo tẹ́ ẹ bá ń bá ọmọ yìí ṣọ pátápátá ọ̀gá ẹ̀ máa rí ni mo wá ní kó lọ change fóònù yẹn gangan á lo fóònù yẹn mọ́ kó bá dẹ̀ ṣe ọ̀ wá fi password tó gbé pọn sí orí fóònù rẹ débi pé tí òfin rí fóònù ẹ wọ̀ má dẹ̀ gbé fóònù ẹ lé lọ́wọ́ tàbí fún àwọn ọmọ torí tó bá gbé fóònù ẹ lé lọ́wọ́ tàbí tó fi sílẹ̀ tó purọ́ fún ọ pé kó lọ ya that is why tí mo bá wà níbi iṣẹ́ tí ọ̀gá mi bá pè mí nígbà náà lọ tó bá ní tẹ́ni kẹ́ni we need your phone please can you borrow me your phone máa phone ti tiẹ̀ ń kọ́ tó bá ní kíní tí ó bá lè má ní ya nọ́mbà lọ fẹ́ pè àbí tó bá ilé tẹ nọ́mbà yẹn sí tí bá ilé dáì nọ́mbà yẹn wà lẹ́ẹ̀má nọ́ọ̀kì ẹ̀ ni ìbá wa kúrò ńbẹ tó bá wá ní nọmba yẹn òun fẹ kọọtì nọmba yẹn òun fẹ kọọtì nọmba yẹn òun fẹ tẹni tóun tẹ wàhálẹ nọọkì ló máa gbé wá fún mo lébi smart jùlọ láyé ayé lọ torí pé ìyá yín lèmi jẹ èmi máa nọọkì fóònù mi látẹgbẹ ìwọ ọmọ tó bá dẹ wá sáwọjú tó bá ń wò mí o lè gbìyànjú àti ṣe ìwọ ọmọ tó bá wà lẹni arab country o lè máa ṣe nǹkan tí mo sọ gbọdọ tó ga yín bá ń dà yín láàmú jù kò jù bẹ́ẹ̀ lọ mo máa nọọkì ẹ tí bá wá nọọkì ẹ wá pè mí máa pé fóònù á ní fóònù ti nọọkì pé nọmba yẹn ti kú pé òun fẹẹ rí dáì nọmba yẹn wípé kí n bá ń open ẹ máa wá tún fóònù máa wá gba fóònù yẹn máa wá tún open tí bá ti wá tún open tí bá máa wá tún dáì rẹ máa tún nọọkì ẹ látẹgbẹ kókú mọ máa tún nọọkì ẹ látẹgbẹ máa dẹ tún gbére lọwọ máa máa lọ tó bá tún ti wá rí pé mo tún ti lọ akọọtì ẹ ó fẹẹ tẹ nǹkan kan láti mọ movement mi mo ní bàbá ẹ ni mo jẹ nígbà bá pẹlẹ wa nígbà tó wá rí tó ṣe lẹẹmẹta tó rí pé bí mo ṣe ṣe máa fi fóònù sílẹ wọn á lọ mú fóònù mi èmi fẹ pé màá ti nọọkì fóònù pa á lọ mú fóònù yẹn bí tí n bá fi fóònù yẹn sí torí pé wọn fẹ wo orí ẹ ọmọ ẹ lè ní pé ọmọ ẹ kan dẹwà tó jọ ọkùnrin torí ibẹ ta ni ó lè wá bá mi á máa sọ fún mi pé kẹ́ni I love you èmi gan ní ibẹ kò ní dáa fún yẹ ó yá fún mi ní fóònù ọwọ ẹ èmi nu yóò já fóònù gbà lọwọ mi á já fóònù gbà báyìí nídìí ọ fóònù òkè take máa dúró tì lẹyìn ọrùn ni kí lọ bẹẹ fóònù sí máa dúró tì báyìí ni á ní kí n máa lọ màá nínú ẹsẹkẹsẹ náà màá ti ní mo nídìí fóònù mi padà máa gbé fún ọ ní tiẹ ni máa gbá fóònù mi máa lọwọ ó lè rẹ ní tìǹtẹ sí kóòdù dẹ ni tán báyìí lè pẹ́ẹ́sì kó máa lè fi àárẹ̀ àǹfààní tẹ kóòdù yẹn lé lórí pampam tán dá ẹ̀ ni ẹ̀ ó ti parí nìyẹn èmi ò dẹ̀ ní gbà bọ́ torí pé ẹ ti àwọn èèyàn wọ́n wà kí alẹ́ẹ̀sì àbí kí lẹ lè pè lélẹ́yìnbó ẹ̀yá mi léèbó kí alẹ́ẹ̀sì ìdí nìyẹn tọ́gẹ̀ fi ráàyè divert gbogbo tó wà lórí ẹ̀ sí ọ̀dọ̀ ẹ̀ ó ní tí n bá lọ sórí ó ní gbogbo gúrùpù kí n bá yọ mo ní gúrùpù tèmi nìkan mo ti lè yọ ẹ gúrùpù àwọn tó kù tó wà mí ì sí bẹ
mi o de le ri oni gbogbo to wa nbe lo gan ri gbogbo to wa ninu group yen pa ta ni ogan mo mo loke emi o le jo e tori mi o si ninu group to nso e group temi le mi ti jo e danu oni ori kini poruko o tun ku kan Snapchat lori Facebook ori life mo wa mo te ti gbagbara mi lo ti mo n ba so lori life o lori Snapchat nko mo ni mi o si ni Snapchat gba ti mo te tan mo ni pa pe pada ruka o je ki sun ti le fi mo o se bere si ni se won ran won ni te ba ni ke yan ma se won ran won ah hey kini mo se o oluwa ikunle abi yamo o e ti ba ye mi je kini le te le bayi ninu group yi e a di bi sibe lo mo wa pe kilo so me o je ki sun tun le fi mo mo tun so fun pe lo yu awon kini yan kuro o le delete WhatsApp e delete Facebook e ko ri download e pada o ninu oni gbogbo osise nigba to wa di oru ojo toro e ma sele to di oru ijeta o pe mi lori Telegram o ko mi ko gbadun ruka ya ti o gbadun gbogbo oru e bataye mo mo oru e o bate mi mo se lo se won ran won o ko ti send the voice note anti teni ese o mo dupe lowo yin o ise ni mo ni wa se o mo ni pe ki wa sise ki mo ba sa sewo ni mo ni ki wa sise ni se nte se fun mi da mo ni wa sise ni bi ni mo ni kilo de se mi lo sise lodo mi ni ah eh mo ba o ti te voice note yen sile mo ba pe kilo to fun mi ni ru voice note bayi se bi lo sise lodo mi abe mi lo ti sise ni to ni nte mi se fun o mo gbe rogi sinu yare yi rogi ti mo gbe sibe so ye ki n fi rogi si bi bayi rogi se mi mo gbe rogi si yare ni o de pe nkan ti so me mo se ba mi ti mo payin ni mo send esi mi mo payin ni mo send esi mo le mi lo send esi ki lo se gangan o ni ohun o ti e wa oke bayi ohun o wa oke ohun send owo si yan ohun ti pe ni to send owo si ko ohun o gbe call o gbogbo ohun o gbe call o eh gbogbo nisin ohun o wa oke mo ara ohun o lele mo o ohun o wa oke o ara ni ohun o o bere si ni sun ko to n parigo to n da leru to n da ogbo nkan ki fu kadu oke lo gbe phone fun oga e mo fe bo ga e soro boya ko fi e sile ko ma lole o ni ko ni fi sile oke ki lo sele so o ti pari contract e ni o lo n ti se contract ntan e ki wa lo sele o lo n sign contract mi ha o sign contract mi so wa oke sha ni ilu ti won pariwo kaka se wa ni mi o mo nipa ilu yin eti mi o di mo mo bi arab country se fi ya jeyan bo se ma loyan nilu eru mo mo bi arab se ma nse fun awon eniyan awon to 1% won lo da 99% won won buru ju elegun sapana lo to ba be eyan gidi pade a se dada dada na de ni pe owo won le da ki wo owo won ma sun elomi owo won ma kere iwa won de ma da bo se ri niyan gbogbo na ko awon mi nice ninu won awon mi da ninu won won wa li aye moya but awon mo talika ma ni awon mo ba wa bua ni won won lu e ni lowere won ma tun fi kagun e ni mu bayi ni o le wo o wa wo so gidi o tele won jade no o gbudo jade ko serun gidi sori o gbudo da bi eru o gbudo wo so buruku tele won ni omo ede so o lo ga nice so n to mo so fe mi ni mo so fun yin o lo nice so o ni tori po nice so lo to be sign contract mi o ni to ba di next month November lo ma pe odun meta ni odo re o ni gba to de ti se contract ntan o lo mu we wa sodo tun o de lo wa ba on o da wi pe se o n fe ma lo ni abo n si fe duro o fe duro mo wa ni e ki lo le sele o lo so pe o n fe duro pe tori omo yin tori pe nice si mi e boya ki kuku duro tori omo yin tori omo ni wo si fe pare so mo pe are ti expire lo n se dan gran bayi ni mo wa so fun pe je ki n so asiri die fun e bi mi ba ti e ti pe ti mi o ba ti e mo popo ninu oro arabu ti mi o de si ni Saudi Arabia mo mo ni arab country dada kini kan wa ninu wa won ati orilede won tori pe ase n ba won rin to ba delu won to ba se pe yo se to ba sadura nbe yo se tori ilu ase ni be ni tori pe omi okun gba ogba won ilu ikoja wa so emi wa so fun e wipe tori pe awon arab country je awon ilu to je pe tun wa ninu bo ba de bibeli ninu bibeli iran wa ninu bibeli iraq wa ninu bibeli arabia wa ninu bibeli egypt wa ninu bibeli Smile wa nu bibeli so awon Pakistan Sudan to ba ri emi ti ka debe pe mo ri awon oruko e Ethiopia
awon oruko yen wa ninu bibeli to ti je pe majemu inu majemu lai lai won wa nbe ti pe won ni awon ase lati igba ni idi niyan ti mo fi ma so pe gbogbo nkan te ba se ni be yen e ronu tori pe ni igba yen e wo bo se nlo awon baba nla wa laye igba na ninu bibeli te n gbe dani e wo bo se nlo awon to wa ninu bibeli se Joseph to lo si ilu be yen e wo nti awon ekan se fun to fi di wi po pada di ologun be awon Mose nko awon menstrual nko Iran Iraki gbogbo awon ilu ni ase wa nbe ki se tawon ilu ton se nda ko dabi Nigeria ti o si ninu oruko bibeli be ni ko soruko Nigeria nbe soruko Nigeria wa nu bibeli ko si nbe sugba won ilu oruko won ti wa nbe itan yin lo gbe jade wa fun wa to de ko won wa ninu awon mobeli bibeli te de wo ase wa nbe Qurani te wo ase wa nbe so gbogbo nkan ta ba fe se e je ka fi opolo se ka fi nu se nilu awon ilu arab te nwo yen mo ni nigbati contract e ti deal igbati mo mu e wa won sewe fun e tan ba ti le sewe fun e anybody ni mo so asiri die fun e leni tan ba se iwe fun e wi pe ojo bayi ninu ile lo ma lo nbe contract ni yen contract mi 2 years ni mo fe lo ninu ile ti 2 years mi o ba pe mi ni ko dabi majemu ni ti 2 years yen ba pe kuro ni be kuro ni be to ba kuro nbe to lo fe continue ara re yo fa bo ara re to lo ti ma si de o le ti so ko ba duro nbe fodun mewa ninu ile yen to ba po dun mewa lo so po ma lo be pelu won te jo sadeun majemu ni e ti jo sadeun iye bayi ni ma lo to ba wa lo koja re ni be o ma di wa o wa le lo ko jade lo ko pada wa ni oto popo o ma duro nbe ko dabi awon ilu mi o loju country mi ti won ti nse yen o loju arab country mi ti won ti nse awon yen kon ba fun e ni ogun ti arab country ba fun e logun pe ogun owo re o ma expire lo la gbianju ko lo lato to ba do la o ma expire lo ti so yen to ba gbo nje fun e to ba ni to ba di lona end e ma expire o ma expire lo ti so yen to ba je leni to ba de ola wa kan dede ni pe ori baba ma ki lo sele oju kini de wa da oju e de wa fun yin se biru kini ne biru e na mo ran bi o ti ba je niyan ile won ile to e pe ile Nigeria won fi la kaye se ti won to ba kole won ma ngbi expand ti le ri ile won e kan ri awon ile to pe ma ra won building building legbe e de ri laarin yen won de ma wo pale won ti mo bo se ma nwo le ti won ti o ni affect building mi ti o ni affect tegbegbe laarin te ma ra won building yen bo se ma nko mara won e de ti ton ma wo kan pale lebe won ma de ma wo yen pale tori pe o ti expire won o ti mo time we ton ba tin ko le tan won ma fun won ni expire date ti le ma to time ton gboro wo lule ti o ko mo ba wo pa awon eyan ko dabi le Nigeria to ti lo odun gban to ti pepepepe sibe no ara e ara omo yi o ti expire ni ara e tori pe fukini o ti sise odidi odun meta lai rita lai rorun lai jade lai sereka lai logun to to lai ri itoju to to ti oga ba ti en try fun e o lockdown night so to ba ti en fun e ni nkan mo ni oba ma ti se be oba ti lo le o nitori po night so na ni loru ojo ti mo so yi ko to di pon gbe voice note jade ni o gbogbo voice note ni lo jade si mi o agba ni asanu mi ni adura ni mo fe e ba adura mo ni adura o mi o paro fun yin o bi mo se ni mo so fun yin o sugbe mi o le gbe voice note ti e jade but voice note ti en ri yen afa to pe o fun mi ni number kan mo wa ni ki yo mi ba mi pe niyan lale moju o pe niyan laaro igba ti te mo boyo wa pe eniyan o lo send e sinu on lo send the voice note na sinu group odo won boja ni man niyan se wa pe tori mo ba man ta so mo ba won kan soro nbe won pe lori phone o re boya ko gbo ge lo gbe tori igba temi na pe ni role ana ti mo pe ni role ana ki lo sele tori disi di ago meta o ago bi okay o get pa gbe ko nkan bi 3349 do to ju mi le lori phone o le dede woju phone a so fun pe oju yin ti dabi aloji aloju yin ti change ah oju yin ti jo aloji o mu pe phone fo ga re o ni mi o le lobe to ti ba bota nisin oju ona yen dabi aloji ni gbogbo e ti da mo ke wo tun la aloji ah o ti dabi rainbow gbogbo e ti nsana ori nkan dide olori nkan dide ni ara won ogbadun rogi to wa ni bibai ohun o fe ri rogi mo gbogbo e o san so kontan kontan
ni mo fuwa o pe oro omo yi ni di adura a ni lati pray for me kan de release e ko ma lo le mo ni ko lo so foge po n fe lo ni ko ni je ko lo oni ko le je ko lo to wi pe ohun ti sign contract ki wa la be se bayin tori olohun a omo de ni o gbadun ki se pe ko mo awon nkan to so re si ma n bale ngba mi bo to ba o ti gun bayi e ni mo ti ruka ya ti so mo kan ma ma so nkan ti o ohun ti o ba lenu lo ma ma so ohun to ba ba lenu ta mi e ohun lo ma ran mo mo ni mo fọ ọpọ mo need the prayer o need the ko lo si ile ki won release e a de mo family kankan ka te wa ni won fe release egbon leni kan gbe lo si ile ta ni ebi e teyan mo tori mo ti try pe ka yan mo ebi e idi ni ta bi so pe gbogbo eyin te ba mo eni to n jeru kaya tamsat te ba je family e ba wa make sure pe ri family rukayat ko pe number omo won e ba wa so fun mama ati baba e ki won ba wa pe number re nambe o lo tori gba ti mo ba oge soro ni ale loru lana oge e pe mi ni oru lana but number ruka lo fi pe mi lori telegram o ko flash mi ni oge o ko flash mi ni ori telegram o flash mi ni ni nko bi tori oni mo to emi ti pe ko gbe ko mo ti try best mi lati aro ti mo n pe mo se n pe WhatsApp be ni mo n pe Facebook bi se n pe WhatsApp ni mo n pe Facebook pe boya ko ti e fi ribi gbe ko o lenwo yen gbogbo bi mo se pe lenwo to gun lo yen mo try lati pe mo ko nu eni bo se gun lo mo pe titi ko gbe ko so igba to wa di ni nkan bi ile bi 2:37 am loru won flash mi emi wa so fun lori WhatsApp pe ko send the number oge si mi boya yen niyan wa ri emi o mo so mo sai pon check e pe mi wa pe pada mo pe uruka yat ki lo se one drop kan e later lo wa pe emi wa pe oge pada mo wa pe pada oge lo wa pick ko yen o wa salaye fun mi pe ki lo se mo le mi no mo mo ni boya ko je ko ma lo sile o lo ti o lo nti gbe lo hospital but ninu oro ya ti be mi ati mama kan se soro tori o fun mi ni number o ni ki n pe iya okola o lo so o ni mo wa ni ko lo so fun iya okola to po wa lodo won be yen o li o ti bu iya okola o ni tori pe iya okola ti kilo fun pe ko ma lo le o na ti ni pe ko ma bo wa sile ko ma duro mo ni ehn nigba ti eyan so fun e pe ko ma lo le kilo to wa duro se ko lo toju ara eni le eyan ba ti fe travel e kokko lo le na wa wa pada wa amo orilede yin o da ijoba lo fa gbogbo ele to nje kawon omolomo seru ni eyin odi ijoba nigeria lo fa ka ni ilu to da ni kawon omo ko owo dele ki awon ebi na de nitumo ko mo won ko owo dele kan de fi ba si shop to be pe shop ndo ma si kan si kan ko oja sibe fun ko mo yen ma ta oja re sugbon awon ebi mi na ni ika ni won won ati ko owo olowo je owo táwọn ọmọ ọlọmọ jìyà fún ẹyin nǹkan ẹ ní mọrú ìyà tí àwọn ọmọ yín ń dẹlẹyìn òdi àwọn ọmọ yín máa wà nílùú àràbùtán ń ṣiṣẹ kárakára ẹyin òbí máa máa gbowó ẹ máa ti ọkùnrin sí wọn kán máa fi gbowó lọwọ wọn bẹẹ dẹ ni ẹyin ọrẹ ẹgbọn ẹ máa ti ọkùnrin pé kó máa ṣe bí boyfriend fún agent tó mú wọn wọlé náà wọn máa tán bá ti ní pé àwọn ọmọ yẹn débẹ̀ tán wọn máa ti ọkùnrin sí wọn pé máa ṣe bí boyfriend sí ọmọ tó ń wò dẹ kúkú nímọ ok facebook dè mú ẹrẹ whatsapp ẹrẹ lọ háàdì ẹ máa bá sọrọ fẹ máa ṣe bí pọ nífẹrẹ ẹ máa wọn sọpọ báyà ọhún máa fún láwọn change kéékèèké kan tó fi ta sí tó bá ti sanwó tán ọwọ plan work ni àwọn ọmọ ìyá máa kówó fún wọn ẹ̀yin ò wá máa fẹ́ lápẹ̀ lówó ẹ máa gbádùn pẹ̀ lówó ẹ ní mọ ìyá táwọn ọmọ ọlọ́mọ ń jẹ lẹ́yìn odi àwọn ọmọ ìyá wá délé kán parí iṣẹ́ wọn tó bá ṣe káwọn parí bẹ́ẹ̀ káwọn máa lọlé àwọn àdìgò bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ni máa sà sí àwọn ọmọ ẹ máa sòògùn sáwọn ọmọ ọlọ́mọ kán máa bà wá mọ́ gbogbo nǹkan ìyá táwọn ọmọ ọlọ́mọ ń jẹ lẹ́yìn odi ni ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣe fún rúkà yá tamsat torí nígbà tẹ́mi pè lánàá ọ̀gá ẹ̀ ló wà lọ́spítà lóru yẹn lóru mọ́jú èmi ọ̀gá ẹ̀ ni ó wà ní ọ̀spítà n tó sọ fún mi ni ó lóun ti gbé lọ sí ọ̀spítà ó ní pé tó bá di aago mẹ́rin bíi 4:30 to 5 ní èmi ó ní kí n pè é mo dẹ̀ ti ń pè láti ìgbà yẹn nọ́mbà arúkà yá tó lọ lẹ́gbọ̀n tó ń dùn yẹn nọ́mbà ò lọ láti àná ẹ̀yin tẹ́ bá wá mọ̀ wípé ẹ lè pé bóyá kí n tiẹ̀ tún wá try rẹ̀ wò tú mú bọ̀ ẹ jẹ́ kí n wo nọ́mbà yẹn tú ẹ jẹ́ kí n pè direct wò tó bá máa pick tí wọ́n bá pick ẹ̀ mo fẹ́ pe nọ́mbà yẹn direct ó ṣẹ̀ṣẹ̀ sọ sí mi lọ́kàn ni torí whatsapp telegram nǹkan kò lọ ó ní ó wà lọ hospital ló sọ fún mi pé ìgbà tó bá máa fi di ọ̀sán ọ̀la ó ní yóò ti délé so nọ́mbà yẹn mo dẹ̀ ti ń pè ní gbogbo time tí ọ̀gá ẹ̀ fún mi nọ́mbà ẹ̀ ò lọ
bo temi ma gbianju ati ma pe direct wo to ba ma lo so ba ma lo sin to ba wa lo tori na be o lo lati aro seri se call not allow o lo direct call ni mo fe pe yen o number odo n to n gbe fun mi n lewo ewo n to ko soju e se ti ri number odo mo try lati pe nisin number ruka ya ti odo gbogbo nkan e nisin ko lo mo a emi o de mo condition ti omo yen wa en te ba je family e tabi any agent to ba muruka ya tam start lo si Saudi Arabia e jo nitori tolorun e ba mi gbianju lati le ba mi ke lo ba wa gbianju ati mo bi ibi ti omo yen ba wa ibi ki bi ti omo yen ba wa e ba wa gbianju ati lo mo ibi to ba wa ma fi picture ruka ya ti won sin so that e ma menti ti a n pe fun eyin fun anfani eyin ti e ba mo mo fe pe wo lori softtalk tori mo ni credit lori softtalk mo fe wo boya ti ma tun pe softtalk wo boya o ma lo boya ti ma fi softtalk pe wo boya yen to ma lo but mo try re ko lo seri se won ni ko wa available won boya won ti block number yen ni I don't know boya won ti block number e mi o mo nkan ti o se number e n lewo yen n to gbe wa fun mi niyan o ti o so fun mi pe number e o lo se e ton flag mi ni e fe ki n fi epe ba ti yin je ni e ke ki n fe e fe ki n se epe fun yin ni so omo yin fe gbe sirin ajo ni abinu tun ti n bi yin se e fe sofo aye ni emi ma n se pe bi o eyin anybody yin to ba wa bi emi ma n se pe mi o ba yin ja mi o ro bi boya ja mo gbe wa mi o ba yin ja bayi number re wa available ko lo boya ti block number I don't know mi awon ti block e mi mo to se mi mo number oni this number is currently unavailable please try again later so number ruka ya ti lo mo awo emi o de mo to sele si mi mo to sele si mo bo na eyin ti e ba mo ruka ya tamsat number ko wa available mo lenwo iko lo number o lo rara number yin o lo mo abe gbogbo eyin ti e ba je ojulumo rukaya tamsat eyin ti e ba mo rukaya tamsat ibi kibi ti e ba ti mo but mo le play voice note ti nibi ti oro to so lana ati ti oga e so die pẹlu bi oga ele ti afa yi gbe jade ma gbianju ati play bi ke gbo ohun e bi o se n soro ninu e eyin te ba je lenju anu nkan temi mo ti mo le so ni won ba lori rukayat niyan omo yin o wa okay so ore o ba ko balance mo be ni ore o balance mo ko soro lo gerege bo se ye ko soro gerege mo
mo de be gbogbo eyin abi amaye adura ni rukaya tamsa fun mi mo gbe o mo gbe o iku ti wale fun mi iku ti wale fun mi mo gbe o mo gbe o iku pa fun mi iku ti wale de o ti wale de fun mi o ti wale de fun mi ah o iku ti wale de fun mi iku pa fun yo tata mo sa fun yo agora como posso me eu agora como posso me eu ele não parou fui eu ele não parou fui ele não parou fui eu o tamo só fui eu o tamo só fui eu é de outro color é de ah o tamo só fui eu me eu parou um foi bater da antolha me me figuração o tamo só fui eu ah eu te sumi o tamo só fui eu o tamo só fui eu omo ti won pe ni rukaya tamsat omo yen ni so fun anfani iwo ti o ba da omo ta so yi mo iwo to ba je family omo yi ti o ba mo eni ti won pe ni rukaya tamsat ma fe ki e gbianju ki e kan si wa tabi ki e pe fam e pe ẹyin agent ti o ba mu omo yen wole e gbianju ki e mo eyin te ba da omo yi mo oni rukaya tamsat be ni rukaya tamsat e je ki nwo facebook pe iwo to ba je friend je lori facebook boye o je family friend je abi nkankan ya rukaya tamsat on lo wa lori facebook e gbogbo gba ton pariwo pe won ti gbe facebook lo na ni mo nwo yi so omo ti an so ni provide oloye sunday gbo on lo wa ni ori o ti e pari e mo pe mi ti e lo tun fi se aleri to teri lo je tun fi se wallpaper yo je wa mi gagia o lo tun fi se screen saver aleri ni wallpaper e kanu gbogbo e so omo ti mo so provide le ni lori facebook iwo to ba je family omo to lo provide yi rukayat amsat olele rukayat amsat rukas be ni rukayat amsat oyo ibadan ni mo ri pe o ko si ara kini omo 1992 ni yo wa ni ara won kini family member e o ko family member kan badmus ajadi opeyemi ẹnikẹni tí ó bá mọ̀ wọ́n tó bá mọ̀ wọ́n tó bá mẹni yẹn kẹjọ ẹ bá wa gbìyànjú àti kàn sí wa torí pé mi mọ ẹni tí ó jẹ́ but ma try best mi láti lè connect mọ ẹni yẹn tí ẹni yẹn bá máa wà ní online tí ẹni yẹn bá wà ní online lórí facebook ma gbìyànjú àti connect mọ ẹni tí à ń sọ torí pé mo rí pé nìkan tó kọ sí family member ẹ tó kọ sára family member tó wà lórí kíní ẹ òní òun náà ni rukayat òun náà ni ẹni tó ń jẹ kíní èmi máa tẹ láti connect má wọn yẹn tí wọn ìyá ẹ bàbá ẹ kán gbìyànjú àti bá wa contact ibiṣẹ àwọn agent tó mú un lọ agent tó mú un lọ síbi tó wà kí wọn gbìyànjú láti pe ọgá ẹ torí gbogbo nọmba ọmọ yẹn nọmba yẹn ò lọmọ adẹti try mo gbìyànjú lẹni pé kí n pè torí ọgá ẹ ní kí n pè ní nǹkan bíi 4 after 4
mo ni ko gbianju ati fi ranse sile but problem to wa nbe ti oge n so tori ninu oro ti afasu na so pe awon omo itumo ede ti won gbo yen ni won ba ti ede ti mo gbo ninu ede won bi wuma e se soro o ni tori wi pe o so kan nibe pe o n ti lo extend the stay tori ti won ba se contract fun won iyi odun to odun meji ni contract won odun meji yen na ni stay to ma wa lori pali e ko ni le odun osu kan 2 years contract na ni 2 years resident na ma gbele lori but igba to mo yen wa dan pe to gbe lo ba pe so ma se si to de dan pe be ni ohun tun ma se si pe bo bi mo se wo de pe 2 years ni contract won bo ru kan so fun mi pe ohun ti lo 3 years to ba di next month lo ma po su me odun meta se yen mi pe o tun ti extend e niyan boya leyin igba to se yen tan lo tun wa o ko to se mi tori odun meji odun meta lo so fun mi pe o ma pe ni next month so awon nkan ti mo ri niyan ninu family member ti o wa ni bibai awon to pe ni family member e eni ti o ba mo omo Ibadan lo ko sibe pe o nje yen ni Oyo state anybody to ba je family Rukayat ni Nigeria e dakun e gbianju e ba wa contact ti oga to mu wa e ki se mi oga e gangan e pe oga e e pe number e o lo sugbon oga e te ba me agent to mu wa agent yen ma mo awon agent ti o wa ni Saudi Arabia so that won le mo alafia ti omo yen wa bayi lagbara Olorun gbogbo yin o ni so omo nu o e de ni sunkun lori awon omo yin lagbara Olorun oruko re lori Facebook na ni Rukayat Amusat Rukayat Amusat M H A M U S A T Amusat kisi Amzat Amusat Rukayat Amusat lo wa lori oruko e lori Facebook bene mi o mo eni ti mo tun le pe ti won tun jo wa ni awon adugbo nbe yen but enikeni to ba Rukayat mo e jo nitori titi Olorun Eledumare e gbianju e ba wa kan si oga e e ba wa kan si oga e te ba ni number oga e lowo oni provide o fi provide Chief Sunday Igbowo a photo Oloye Sunday Igbowo n lo fi se provide lo fi se profile so that Rukayat Amusat n loruko e so WhatsApp number e ko lo mo but emi a gbianju lati fun yin ni WhatsApp number iwo to ba je family member tabi ti o da Rukayat Amusat mo ejo omo yen omo to ja fafa to de ni oyaya mo gbogbo eniyan ni ati bi ago mewa aro 10 a.m. 10:30 a.m. ni o ti si lo online mo leni but ko si phone lo we mo latana oga e lo gba phone e sowo o da pe oga e lo ti gbe lo hospital to do so fun mi pe phone e wa nle pe o wa lo hospital pe to ba di osan e ni pe ki n pe mo de gbianju lati pe ni time to fun mi number o lo number yin o connect WhatsApp Rukayat Amusat Amusat nu number o lo so emi a pe number e fun yin +++9 iwo to ba da mo +966 5311 51090 +966 5311 51090 +966 5953 115190 number Rukayat niyen o number e lo lo lori Facebook lori Telegram e ati WhatsApp iwo to ba je family member ati iwo to ba le ran lowo yala iwo je agent to mo mo lo si Saudi to ba mo po ni ran lowo to le se lati le mo bo mo yen se ma kuro ninu wahala to wa ko jale o oge olupa o but o dabi pe ori e o ko balance mo brain e o balance mo ko wa okay mo oge na de so ninu ohun re pe o se bi en to ti run but ololo agba olomo olomo oni ya were tori mi ni soro di somo olomo ko ni ya were but n to ge n so niyan tori bo se n be mi na soro ko are o gbe fukafuke bi mo se ri ejo ni first note to fi le fun mi last ki njo ki n gbadua fun
voice yen go loud mo gbiyanju ati yin soke ko loud ton ko ti e loud rara so kin jo ke ran lowo ehe epe lo zenbi ta lo doru ele fun mi ko balance mo en kan to doru ele fun mi ta lo doru ele wo fun mi ikunle abiya me ti e ro kunle abiya mo e doru ele wo fun mi n to n pariwo niyan so o need iran lowo yin eni kan to ba mo ruka ya ta musat to wa ni Saudi Arabia omo to ma everybody se ni ko se pe boyo do teni nikan gbogbo omo Yoruba lo ma n ba se gbogbo apata bayi lo ma n ba se papo so e jo nitori ti Olorun Eledumare iwo to ba mo e bi e gbianju ati contact ruka yatu amsat ni Saudi Arabia lagba Olorun e ni somonu omo yin o ni lugbadi aye omo yin o ni lugbadi okunkun nlori oro ta nso omo yin o ni sonu a tun ma continue to ma so le lori ta fi ma ri ona bayo ta ma fi gbo ohun alafia lori ruka yes ta fi ma gbo ohun re ta fi ma mo alafia to ba to lowo bo se ma sele a ma mo nkan ta ma se lagba Olorun ani sise ko se ja ki se ja ko jale ko de ki se ko fe wo ewon but opolo re ko balance dada de need iran lowo fun gbogbo eyin te ba wa ni Saudi te ti ni ipo te wa ni ipo ase e lo gbe omo yin ni wale nbe yen ma je ko mo yen rarinu e ma je ko rare tori po ga e ti pa phone e number yin o lo mo o ku ba ti fe trace e idi ni ti mo fi so fe ye niyan wi pe eni to ba me agent o muruka ya to ro ni ati Abuja o le agent ta Abuja ni eyin te ba ma awon agent to wa Abuja so to ba mu awon agent ta Abuja tan ko awon mo lo Saudi Rukaya Tamsati omo yin o wa oke o omo yin o de gbudo ku sibi to wa ko de gbudo ya were be ba e ti lo gbe ke e ti lo gbe omo yen oge lo ti gbe lo le wo san sugba re o ni o ti are tin bale but eyin le mo un ti won so na ni pe kulu tamem to ma tamem abi ki le se npe quiet gbogbo ede mi o mo ede mo so eyi to ba correct nu gbogbo e ti mo se nu quiet ati tamem ara quiet ni quiet aha ta quiet mo se quiet so e dakun tori Olorun e ni somo nu eniken to ba muruka ya tam sat wole e lo mu kuro nibi to wa o ti sanwo to de sign contract mi ko sin to le nbe to ba gbe won yen ma contribute fun lati ra ticket fun lati gbe wale to ba gbe yen lo ga nwo pe o n ti san 10000 pounds bi nkan abi 10000 riya ni to n fi se to n fi extend stay to ba gbe yen ni ejo o emi o san jo o emi eniyan o ju owo lo be se ma lo gbianju ati gbe omo yen and de to ba gbe de Nigeria to ro get ti so pe o ma fi sinu moto fe mi lana o ni ki ma wori ko ma pe to re ba ti se o lo ngoloko ngan ti ni pe ko ma lo le pe ko ma fi ko ma da bi ko ma di wahala si awon Olorun but to ba de Nigeria ta le bi e to fe lo padi e le mi se fi ele sanfani lati se ikede te sanwo fun pe Rukaya Tamsari ti won ba gbe de Nigeria family e ko ete pe oga e lohun ko pe agent to ba mo lo number eni to ba mo mo ton fi ma connect mo ton ba ti gbe de Nigeria ko le lo padi omo mo kan mo so omo won nu a ni so omo nu o gbogbo yi o ni so omo nu o so bero ti Rukaya ti se je niyan fun anfani eyin te ba fe pe wole si ori ago mi e le pe e ti mo number ti e ma n pe si e mo number ti e ma fi n pe mi wole e le call mi wole sori teni omo ologo lori WhatsApp number mi e mo WhatsApp number mi so lori oro loye Sunday Igbowo ebe la ma be si ijoba Nigeria api ni lori oro loye Sunday Igbowo pe ki ijoba Benin ki won jo nitori Olorun ki won ba wa fi oloye Sunday Igbowo sile kan de ba wa fi security to peye tele won leyin ti won ba tin lo si ibi ti won lo adura wo gba o a ni sise a de ni somonu loruko eje Jesu omo wa o ni gbe sajo awa no de ni somonu a ni sunkun ara wa be ni a ni foju sunkun ara wa layo na la ma gburu ara wa anfani wa lati pe sori number mi number te ma pe si e ti mo number mi WhatsApp number mi to ba ye pori Telegram ni e pe sori Telegram mi na but Telegram number te ma fi pe mi ni +81 e ti mo +8 number te ma fi n pe mi lori Telegram e dakun gbogbo ona abayo te ba mo pe a le se
lati le gbe omo yen wale e dakun o emi o nle mi mo pe a ma se o e dakun o ori joba Nigeria na lo fa gbogbo e awon nkan to sele si awon omo wa yi tawon omo yen ba ri n to da tawon obi won ba ri se die die se ni Nigeria iru awon nkan won yi o ni ma se le o Everyone says, it need to be treated.
iwo to report mi je kori e pe o ejo. Hello, se gbo mi? Mo gbo yin, network yen break mi, network yin break. On break. Da on break ti mo wa, mo se to wa nbe. So, kini mo fe pa yo pe ni pe ki ma soro ju. Ki elomi na ko le pe wole. Okay, ese gan. Network yen o da le mi rara. Quickly get relief, get release. Can release only Sunday go. So ki baba e ko ma lo sibi ti o fe lo. Tori location 9 en wo yen. Ko ki se ilu to da, ilu agba ko kan ni, ilu banuje kan ni. Ilu je pe teyan ba ilu teyan o fi le yan gan nita. E mo keyan fi ilu yan gan. Nigeria o ki se bi te le fi yan gan laarin awujo. Ni se bi te le fi yan gan. Be ba le n fi Nigeria yan gan dara yin la mi. Ẹ̀ndàrayínlàmúni, èmi sì stress ara mi lórí tí ò bá kàn mí lápá tí ó kàn mí lẹ́sẹ̀. Torí ọ̀rọ̀ Nàìjíríà ò kàn mí lápá tèmi, kódà kò kàn mí lẹ́sẹ̀. Wàlẹ́ kò sí ibi tó gbà kàn mí, èmi bẹ́ẹ̀ ni kí ló kàn mí? Èmi bá forí sọlẹ̀ kó forí sọ ògiri. Orílẹ̀-èdè Nàìjíríà ò kàn èmi. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ló kàn mí. Ẹ̀wọ́ ni ká ronú ká mọ̀ ìgbésẹ̀ tá bá máa gbé. Ní tá a bá máa ṣe lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yẹn bó ṣe máa wá sí ìmúṣẹ tí gbogbo ìyá téèyàn ń jẹ gbogbo ẹ má wálé ẹ má ṣe gbá ń kóyàn sẹ́wọ̀n wọ́n ń kọ́ àwọn ọmọlọ́mọ sínú ẹ̀wọ̀n lẹ́díkè ládélé wọn ti wà mbẹ́ ní sọ ti lé lóṣù mẹ́ta. Ó ti lé lóṣù mẹ́ta táwọn ọmọ yẹn ti wà níbẹ̀ wọn ò rìlíìsì àwọn ọmọ yẹn síbẹ̀ yẹn wọn ò fi àwọn ọmọlọ́mọ síbẹ̀ sẹ́ ìlú nìyẹn sẹ́ ìlú nù ìlú ìlú nìyẹn sẹ́ ìlú nù ìlú ọ̀fọ̀ ẹ̀lò. Mo ń dáyé lóhùn. Mo rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Dúdùn lọ́sọ̀ oṣù. Dúdùn lọ́sọ̀ oṣù. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká ní sùúrù. Àti bí ebi tá à ń lọ, ẹ má jẹ́ ká fi ìkánjú ká fi lábẹ́ ìgbóná. Ṣé ti yẹ yín? A bá máa pẹ̀ pẹ̀sùn fún wọn náà ni a máa bá wọn sọ́nà ni bàbá yóò lè wà ń bẹ̀ lọ títì kò lè wà ń bẹ̀ lọ títì ọlọ́run bó ṣe máa ń ṣiṣẹ́. There is a purpose for everything in life. Ṣé ti yẹ yín? Tọ́lá ọba ń ṣe tó dá àwọ̀ ẹ̀dá èèyàn la máa rọ́jú la máa kánjú bẹ̀tọ́ lọ mọ ètò ẹ̀ so ẹ jẹ́ ká ṣe sùúrù lórí yẹn so yẹn lọ bẹ́ẹ̀ yẹn kì í má sọ̀rọ̀ jù lórí rúkà yá ẹ jọ ẹsẹ̀ tí a bá lè gbé lórí ẹ̀ because rúkà yá ti jẹ ọmọ mi ò rí rí o to be honest bẹ̀ẹ́ bó ṣe máa ń sọ̀rọ̀ ọmọ tí wọ́n kọ́ léere ni ọmọ tó gbẹ̀kọ́ ni ṣé ti yẹ ẹ jọ ẹsẹ̀ tí a bá lè gbé lórí ẹ̀ because bẹ́ẹ̀ ni ṣé wọ́n kí nìyẹn kó bá jẹ́ kó ti wà attack. Atáàkì náà tẹ̀lé spiritual attack. Ṣé o ń gbọ́dọ̀ bẹ̀ sí náà bẹ̀ ò lọ? Kò lọ mọ́, wọ́n ti pa. Ọ̀gá ẹ̀ ti pa fóònù ẹ̀. Ẹjọ́ dúró lọ. Ẹjọ́ ẹ jẹ́ ká gbé ẹsẹ̀ kíákíá kó má pẹ́ rárá. Àbùdọ̀ pẹ́lẹ́pẹ́. Bẹ́ẹ̀ ni so gbogbo nǹkan ó wà lọ́wọ́ Elédùà. Ṣé ti yẹ yín? Ó wà lọ́wọ́ Elédùà. Bẹ̀tọ́ lọ ṣe ti ṣiṣẹ́. O ma ṣe àṣeparí mi kò lè dádúró. Every talent is a sign of miracle. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Nigeria is expire. Nigeria is a scam. Nigeria is a scam. Nigeria is finish. Tí o bá sí gbogbo ilé tó ṣẹlẹ̀ ní location náà, kí lè yàn fẹ́ lọ ṣe ní àròbó. Àwọn ọmọ kékeré. Ọmọ kékeré tiẹ̀. Kán lárobó. Àròbó mọ̀ kán náà ń pè ara bú màá ní lárobó. Sọ́rí arabu tí o bá sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní location náà kí ni wọ́n dá mi. Ìlú àròbó ẹ̀jẹ̀ láti bá Yorùbá nation nothing like Nigeria anymore. Ọlọ́run ti kọ̀yìn sí Nigeria. Ti pẹ́. Ẹyin màmá tẹ̀tún lọ ń gbà kárá tẹ̀lọ́n jó tẹ̀lọ́n ṣe bèbèdì káàkiri. Bèbèzíà. Ẹ lónú yín. No election 2023 we stand on that. Àwọn ọmọ yín ló jìyà lárabù kan ti bí ẹ̀yin gbà kárá lé àwọn ọmọ yín jìyà lọ́hùn ẹ̀yin gbà kárá ẹ̀njọ́ aṣọ ẹ̀njọ́ ṣèkéléwé ẹ̀njọ́ jùdí bàlàbàlà but àwọn ọmọ yín jìyà lárabù kọ́ntì ẹ̀ẹ̀dẹ̀ ronú báwọn ọmọ yín ṣe àwọn ọmọ yín tó máa kówó wá ẹ̀yin ó tó máa pamọ́ ka ẹ̀ẹ̀dẹ̀ wọ́nà bẹ́ẹ̀ ṣe máa bọ́nù ṣe àti ìyà. Ọlọ́sàn-án yín o.
Facebook.
Hello. Hello. Hello, e ku dede akoko yi o. E ka le ma soro yin lo o. Yes. Awon ara ko yi se ma mu adele le ri o. Eh ni ko mo se o, agba Olorun. Titi awon Olorun abu, Olorun aba wa mu mo jade la ya ka salafia. Awon ku to lo kan jo o, ka wo na kan jo kan sa nu wa o. Ke ba wa fi baba le, se be ki baba lo ti ti mo o. Network with that. But you have other mini. Say, he's a bell and cutting hacky book. If you want to hacky Facebook, Ben and hacky YouTube. All right, Martin Hacky, wow. Oh, buddy. All right, where go back by any network at our number, Peter, network in order. But don't pay me loud on any. He does say, Minnie, come. All right, when network you that is this. All right, pay Facebook with it, Babody. Facebook ti gba body Facebook wa mo pe wo ma zuba gbe lo ti gba body ara nkan o nje lo ti pe gba to si mo YouTube n taja lo Telegram ati mo n taja lo iwo lo wa ni di oro wa olosi boy to ba fe ka soro wa wo a foju re ri ma bo gba melo ni mi se fi if you are wewin oroju ati oju obo if you are we nkan o connect o ba pari bo ba to Hello. Hello. Ko ye mi o. O se ni lataro. Le Yoruba nu emi nu mi olofufo e lo mo ri pe network yin yen ko saka ni o ai wo
bad, o bad, e beta wa yi. Iya mi tele logo fi se gbo mi bayi. Be ni sir. Eh eh ni po lo ta so lo. Ibi ti awon Nigeria e to ba won odo wa de niyan. Hmm. Ti o gbo so gbo won odo to wa country pata on sadanu. Oru te ba gbe te ba ni ta gbe ko bayi Nigeria yi. Te ba ni pe ki lo fe ani ko n kuro Nigeria ni. Eh, igba ta wa ki keta wa lady of 1920, 2022, 2023, 2024. Kili kili to ba ni pe ta be so baba ni pe ati mo nko to je be ni. Afi ta ba royo to ba se de lati London. Ta ma je mo pa. Eni o ye ti lo yibo ti ta ba de lo se ri lodo e. Ṣugbọn ti ke be lo mo to ba bi lo ni si pe kilo fe ani po n fe travel out. Won di paye, won di paye Nigeria, won di paye eje. Hello ma. Mo wa pelu yin sir. Hello. Mo n gba yin sir. Won di paye Nigeria, won di baje. Be ni o. Okay, si Nigeria to je, Nigeria ni soja be eje. Won mo pon ni soja be eje. Mo won ko soja e lo ojo ti gbu mi fe lo wo won to fe lo negotiate pelu won bandit. Won ko won soja yen lo. Koloba won bandit yen. Won ko won ko won won ko won lo sibe. Won fi won soja won fi da mo ara won fi da won to ba wo aso logo nation ti se. Won fi ti won kon ti won yo won yo pa mole. Olorun ba de ni o ma da. Amen. Logo Olorun ba. Oya pa Olorun Olorun ma da fun gbogbo won. Ase. Ti won yen ri be yen. Elekeji ni pe Baba Sunday Igbo logo Olorun ba to ni ojo ni to nojo gbogbo. Lagbara Olorun isayo la ma ba pade lori won. Gbogbo a ma dun lori won. A le dunu banuje. Olorun a fun olokun atagbara. Olorun a ba mu won larada. Logo Olorun ba Olorun a ba duro ti gbogbo rajo won. Ati Lady Kane ni bi to ba wa. Ati en to tun pelu won be. En to tun pelu Lady Kane be. Logo Olorun ba Olorun a ba Olorun ma yo gbo jade nu. Inu a mo e lagbara Olorun a ma du ayo dun lori gbogbo won. Iyen lo iyen na tun lo be. Iya mi se ri gbogbo won to je pe boya won ba lo si Arab country. Tolosim man ni anything country Arab country leyin meka Saudi ni ko lo tu se kini die na la ni gbogbo won se n gbo mi ya mi den lo be ni Saudi ni ko lo tu ya to die nu won gbogbo imod gbogbo won Arab kini kan gba kan ye gbogbo wa ta won fe ma foju ri Africa se bi le di ko ni se program n jeta ada jeta bi ka lo lo se program en pe ojo ko ba won connect ni pe ọgá òun kọ́ bí wọ́n ṣe dáadáa sóhun tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé gbogbo sìn ó ti ṣẹ́jẹ̀ ó ti lẹ̀kọ́ mọ́ gbogbo oúnjẹ tó ń lè jẹ kò sínú sọ́hun ó ti pa ní pé oúnjẹ tó ń kọ́ ara rà dání sìn ló ń kọ́ ara manage jẹ nínú rúùmù. Ibi tí lédi ẹgbẹ́ ṣe program yẹn lọ́wọ́ ọmọ ọ̀gá ẹ̀yẹ kọlẹ̀ kó láti kọ́ sí program yẹn ṣe kọ́ńtì tó dá nìyẹn àìmúyòyò bẹ́ẹ̀ tó jẹ́ bọ́dí gbọ́ ní Nàìjíríà nígbà tó yẹ pé àwọn solution. Hello. Wọ́n ti mọ̀ pé àwọn ọlọ́wà ń lé. Wọ́n ti mọ̀ pé bọ́lẹ̀ ṣe wà lé yẹn kò sí nǹkan tó yẹ pé àwọn ọmọ Nàìjíríà yẹn lè ṣe fún wọn. Ṣùgbọ́n máa fi ọgbọ́n rán ọmọ Nàìjíríà yẹn wọ́n lè rí pé kó lọ mú kọ̀ọ̀kan wá ń sálẹ̀ àbí kẹ́kọ̀ọ́ lọ mú kọ̀ọ̀kan wá ń bì kan. Wọ́n máa mú àwọn kíní kéwú yẹn wọ́n máa dà sínú àwọn omi tó yẹ pé àwọn ọmọ yẹn máa mu. Àbí kẹ́nu oúnjẹ tó yẹ pé àwọn ọmọ yẹn máa jẹ. Sọ àwọn ọmọ yẹn wọ̀n lé wọn fẹ́ pọ́n máa ní lọ́lẹ̀ ìmọ̀ dé mi pé wọ́n tún fẹ́ bí tó bá ti lo táìmù wọn tọ́ wọ́n tún fẹ́ wá fẹ́ lo táìmù mí mọ́. Òyìn tó lè ṣiṣẹ́ bì kan ní 24 hours fún ojúdọ́jú mẹ́yọ̀ ọdún mẹ́ta tí ò rí ta tí ò rí bí ṣe ní pẹ̀lú àwọn èèyàn tí ò lọ síta tí ò ṣe kíní kan kí ló máa padà ṣẹlẹ̀ sí tí ò bá sí ó máa wà mẹ́ntálítì ni. Tó bá dẹ̀ wà mẹ́ntálítì láìfẹ̀ kò lè gbádùn ara àdàkí kòkòrò máa jáde ti lára. Sọ àgbọ́jẹ ló gbogbo láìfẹ̀ àwọn ọmọ yẹn nìyẹn bẹ̀ yẹn. Sọ àfíù nú wọn lè rí tó máa padà wá sí Nàìjíríà yìí. Ẹ máa rí nínú àwọn Arab country yẹn tó yẹ kó lọ síbẹ̀ kó máa padà wá sí Nàìjíríà tó máa dẹ́nu kó máa rí owó yẹn ó máa fi ṣe nǹkan gidi ẹ̀ ṣàṣàní. Kódà tó bá tiẹ̀ fi ṣèkan láàrin oṣù méjì mẹ́ta tí ò bá fi kọ́ mí kan ó gbúdọ̀ ronú àti fi ṣe nǹkan. Àbúrò wa kan ó lọ sọ́hun the same thing náà bọ́jẹ̀ ṣe fún yìí mo tẹ̀ bèrè lọ́wọ́ emotion máa tún padà lọ ní òun padà lọ. Ìkọ́nà the same thing tó ẹ gbóyè ó yí sùmọ́ wa a ẹ̀jẹ̀ jáde pẹ̀lú ẹ̀ ní jáde síbi jáde sọ́hun kó tó kálẹ̀ tó yá.
imi ba won ga tun ma ma ba won mi sun oga won mi tun ma ma fi pa won tun ma ba won mi sun ninu won ni ti pa ti o ba gba bayi won pa ro mi won wa te lo pa won e mo yadu awon mo ton ti de lori ni ilu won be won ti gbe opolopo omo lori a se bi ko won so e boya di boya this year ni or last year to fi fo fun kini o won fun fun pa igbese wo di joba nigeria gbe igbese won ijoba nigeria gbe ton gbe lori omo ti won ri pe ilu yen na ti fi owo fun lorun pa se ilu teyin si fe gbe ko sinu ti won ma pa won mo yin die die de n gbaro e n gba so e n jo e jojo lori buruku awon gbona ni pe kama kuro be kama kuro be kama kuro be eh olu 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 ko se wo ni e nigba ti igba ti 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 e pa wo e fun o mo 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 e fun o mo mo ti e fun lo je bo mo to ya ki mo le lati pa je awon awon to je olori wa to se wo pe yi awon mo won mo je je won mo play ni ku won mo aso asipo wo won mo hospital gidi lo ngba to je pa wa la be won ta ri je ta ri mu yi won mo awon kawa di ko wa be ti ma ka ki ka ki wa ma pa to wo so awon ya ru awon ya de ku da ku no da wa du ma di ko fun eh bo bo mo e to wa jara ko si e apro mi go to ja apro mi go to e pe omo ohun ni omo ko gbon mo si mi kini o ma lo wa before last year lo de to wa se wedi a so pe pe omo yo gboro pada lo mo ni a lati so pe ko gboro pada lo eh oro bo bo se se won be ki se nkan to je pe bi o wo oke eh awon lo bi no ma gba awon ma gba Nigeria lo si kilo lo kon country to wa le to wa kini bi bai oyin no won ma pa won so ma se gbogbo e won ma pa won ma gbowo won won ma to ma ni pe ko to ma pa won le won wa lati wa ti gba won be se country ni yen a de ka ajo ba ka da duro won ko ni pe ko ma lo eh ko ma se kini kan ko ma se gba kan ko ma se ko so ni ba ti gbogbo won pe ko yin to ba fi won agbara mu gbogbo wa ko ma fo agbara pa gbogbo wa ni ah o lo country wo ni yen se to ba pe ba wa wo lowo se se fun won ni yen nigba to won o ti laju to wa wo lowo ni pe o da o àwọn eléyìí o ẹran ni wọn ẹjọ kọ pa wọn ṣé àwọn máa gbádùn ayé bọ́wọ́ ṣe gbádùn ayé yìí tọ́wọ́n jẹ́ àwọn fúlàní tí wọ́n máa gbádùn ayé bọ́ ṣe gbádùn ayé ẹ̀yìn fúlàní tó yẹ pé tẹ́bá ń bọ̀ lùwà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ máa lu agolo báyìí ni pé mo fẹ́ bẹ́ẹ̀ pọn mi dáńgẹ̀ kínní kan a máa gbómi fún ọ pé kọlọ́pọ̀ lu wa tọmọ bá ma tọ́ èyí wá dín pé ẹwà fẹ́ ní pé yẹsùn olóyè ẹfẹ́ yọ lára títí wá zù ẹfẹ́ yọ lára àwọn ọmọ ẹfẹ́ yọ lára títí wá ṣé wọ́n ṣe kí sáwọn awolowó bàbá wa ṣé wọ́n ṣe kà fún wọn ni ìwé tó wọn wá ká tó fi dórí president kò fi tó fi dórí gómìnà tó fi dórí gbogbo ẹ̀wọ̀n haúsá yìí ṣé bá wọn bàbá lọ́wọ́ tó bá lé foundation ẹ̀ sílé ṣé wọ́n lé wọn ṣé wọn haúsá pẹ̀lẹ́ wọn lè bẹ̀ wọ́n máa lè yóò bákan dẹ̀ tó átúmọ̀ tẹ̀lé wọn pé àwọn haúsá yẹn làwọn fẹ́ tẹ̀lé àwọn fúlàní yẹn làwọn fẹ́ tẹ̀lé tó ayé mi tẹ́lé lógo ibi tó gba kọ́ntì ìdé nìyẹn gbogbo àwọn èèyàn ti sá kúrò tán ní kọ́ntì yẹn pàápàá wọ́n ti fẹ́ sá lọ tán kò sí ẹni bọ́ ẹ̀ lè bèrè bọ́ ẹ̀ ní kọ́ntì ta wáyé wọ́n máa sọ pé bọ́ọ̀ fẹ́ travel ibi tó bá kọ́ntì yẹn nìyẹn sọ àwọn tó bá lè ẹni yẹn tó bá wà sí nàìjíríà ọlọ́run máa gba sórí ọlọ́run máa jẹ́wọ́ agbára ẹ̀ ọlọ́run àgbà kò sí ni wọ́n bá lo bó ṣe lè kó lè rí ọlọ́run máa bá wa mú lára dá bó ṣe wà ní contract lẹ́ẹ̀kejì tó sáìn nìyẹn òun ló fa wàhálà sí lọ́rùn. ló fa ara ẹ ò gbé mọ́. òun ló fa wàhálà. ara ẹ ò gbé mọ́. ó ti expire. because nǹkan táwọn pípé yẹn tọ́ nílò lórí ẹ ni pé ó ti lo táìmù àkọ́kọ́ tán ẹni yóò kò dẹ̀ náà ń lọ. ó tún sáìn ẹlẹ́yìn. wọ́n á ti fọkàn sí pé bóyá kò ní fámìlì bóyá kò lẹ́bí. kò ní fámìlì. òun ló jẹ́ kán divert gbogbo tó wà lórí sísítẹ́mù fóònù ẹ̀ sí ọ̀dọ̀ wọn. wọ́n fẹ́ mọ mọ́nítọ̀ ẹ̀ fọmọ ẹni tó ń bá sọ̀rọ̀. wọ́n ti rò pé bóyá kò níran kò lé níyàn ìdí nìyẹn tó fi ṣẹlẹ̀. exactly nǹkan tó ṣẹlẹ̀ lórí ẹ̀ nìyẹn. tó bá yẹ kó ti ń bá wọn jà láti bẹ̀rẹ̀ pé títà mi ò jẹ́ ti tó bá. kò bá wọn jà àwọn yóò náà sì ká máa pàrọ̀ ó náà sọ ó náà náà sì sóhun. ó náà náà sì sóhun. tí ìbátan bá ń tán iṣẹ́ rẹ lọ́dọ̀ wọn ẹ̀gbọ́n mi iṣẹ́ tó ń ṣe lọ́dọ̀ wọn náà like mo mọ̀ wọ́n dáadáa mo mọ̀ wọ́n kú. wọ́n á fọ ẹ̀gbọ́n ògiri láti òkè dé ìsàlẹ̀ ògiri wọ́n máa fọ wọ́n máa fọ lẹ́lẹ̀ wọ́n máa fọ gbogbo everything wọ́n máa fọ ọkọ̀ pad. àwọn ni sẹ́yìn wọn nínú gbogbo arabu láyé nínú gbogbo arab country ẹ̀mẹ́yẹ̀kì tán egypt sì bẹ̀ ta
boya to pe mi wa lo bo mi ri o Egypt lo better ju tori won ki se contract work awon to ba eyan lo ma mu biru yin bayi ni se te ba lowo te de lorun mo te fe help e le ko won wole odo yin la won mo yen ma de si eyin le ma mu won lo bi se boya osu kan lo ma ma se a ma se 26 days yo ma se 4 days nile yo ma se 26 days ni bi se boya le woni wo pe boya ko wo n le tete ton yo ma o le sosu meji meji o le sosu meta meta yo de ma wale yo wa simi nile but ni Saudi awon country ten wo yen won ma wa ni bi se ni pali won de ni ton ba ti le se oga lo ma se pali fun won won le lo pali yen ni bi kiki mo bi mo tun se gba story niyan o mo ni bo to me ba do ba an ni ko le lo bi kankan mo bo se wa yen mo ni e o le lo se pali mi won ni ko le fi pali yen se kankan mo tori pali yen won ti ma jan mo be peru lo wa pe o wa se nbi ni won le lo lo bo mi mo ni ki won lanfani iya to mo lomo lo je won ni ko le lo pali owo e mo but Egypt o le lo pali owo e o tori pali temi emi lo pali mi tori mo lo be emi ni mo lo pali mi anywhere to ba de mo le lo lagbaye any country to ba wu mo le fi pali mi lo ko kan mi emi mo se pali mi fura mi emi fura mo lo se ni Ibadan Ibadan ni mo ti lo se pali mi o se pe ni kankan lo gbe mi abe ni kankan lo ni pe pali oga kan lo gbe mi wole won de oga kan ko ki gbe bo ba de se ton tawon mo yen ba de ti le ti se won ton ton sanwo won fun awon to sanwo won tan ni Egypt be mi se so fun ilele nti mo mo dada lodo ti won niyan n te bi mo nipa awon Egypt lele ti mo so yi bi awon omo yen ba sanwo ton anfani wa fun won lati kuro ni odo eni tan sanwo fun kan lo gba le won le pe meji kan lo gba apartment won le lo gba apartment kan won ma gbe be awon meji o ba wa nu yara kan won le lo gba a room nibi kan a room so that kan ma jo gbe be kan ku lo do eni to mu won wole yen won de le rin kiri te ba yi se ta omo gan se an se faji kiri gboro ni sugbon be yen ile oga na ma wa from there to your country ni o ni aso ti mo fi so fun pe tawon Oman Lebanon Oman Lebanon Saudi Arabia Kuwait ton ba lo sise to ba mo bo ba sanwo ton to ba fi ogbon ati bo se ma sa jade bo se ma fi ogbon kuro nbe to ba ile so tawon na ma mu from there to your back to your country ni o le lo si bo mi o le gbe ninu ilu won tori contract ni wa fi ese nbe awon de na se we fun won de ma de pada sile ni owo le fi ogbon awon mi fi ogbon se ti o ebun wa lawon ma lo fura won won ni kan ma wori awon leyan kan to ma on le gba be lo sodo ore tabi kan lo kan lo jo ma gbe kan de to ma je ni gboro but agen to tun niwe lai se yen to ba ti le nku o ninu ile won that is why to gbe pe opolopo awon eyan awon ti won fe lo le e kan dede ri wo pe won dede e ma pa ki lo wa se ni Nigeria so ye ko wa Nigeria tori pe contract work lo lo se odun meji meta re to sign o ti pe ko de le duro ni ilu yen le fi ma ri won nile le fi ma ri won pe won lo ile dandan ti pa ti pa be ni tori pe pupo nu won ma n gbe won lo ni won de ni mi gan won ka awon obi won ki so fun obi won kan to kuro nile but awon omo to ma lo Egypt e ma so fun baba ati iya won awon obi won ma joko ninu gbogbo arab yen won si ti beta die ilu omo ti won to ga ba se bi were wa mo omo yen kuro nbi se yen o lo fi sipo mi tomo ba pariwo fun e ju pe ise ile ti fe pa mi o ise ile ti fe pa mi o o kuro nbe omo mi yo le o oga kankan o le fe mi ale e lati le le mi ti ya were mo won lowo be ni ti se le ba ti le ju temi le farada mo de da to ma farada segon mo ma farada segon ma duro ti e ma be farada se sugbon to bo wa so fun mi pe mo wa o wa ma ri mi bi ogo bi didirin o emi emi a kuro nbi se ko da to mo ba wa mi se to ba pe mi pe madamu n se n bayi pe mo kan mo omo yen lasan eyi ni ko gbe fo fun ma se bi aunti re madamu aunti re ku nile omo to bi omo re ti ku e o de fe wa sile so ya ma sunkun o be wa lenu yo lo leni ti o ba ti de olohun ma pariwo sile ti ma pariwo ko gburo sise to ba ye ko fun e ni owo ti o ba fun e ah o tewo so pe omo re o fe sanwo school omo aunti re iya re o ba un list e fun so koko ba e fun e lowo salary e to ra won mi won to ba ja ti ko to omo ba nlo le to ba sanwo to ba nlo le to mu ta won ti Egypt ni e temi mo to ba gbo lodo won pipe ti pe mi mama se dada e je ko tasiko to fe lo le gbe ni won gbe were yo be mo so fun yin o le ma kora o le ma binu imi de ni time te fe lo le yen ni won mo se o ba ko ti se were fun lati le won to ti bo ja e je ko di pe o ko la to fe lo yo mo night yo le jade ko lo ra kan fun e
komo ba lo ni o yo mo ra nkan fun e yo mo si e dada sugbon ki se gbogbo won na e to da ninu won na da e to ye olori buruku na ye olori buruku ti o lu e ninu alopati ti o lu e ninu okulo ti o de be ni kilo fa de mi ati laso ga ni kilo fa o gba mo be gba covid 19 emi ti mo se operation ti mo tun wa o pe je kilo tiraka si se pe emi o ni to ko si de mi o lokunrin ti n gbowo lowo e je lo sise je lo jiya je n sise e ok ti mo gun ma to wa mo ninu orun mi mo yi omo kiri bae ni omo odo to gba ski to ba mo bo se ri bo se je niyan ma ma yi omo kiri bae ninu orun ni ma gbe umbrella sori ti ma mu omo so pe gbogbo nu company yen ko mo yen lesun ni ma ma yika bon bo se ri bi ti no go ti ri tan le mi ya nje tan ni ya nje emi ta mi o ya ta mi tun ya tun mo tun lo ti ra ka se bo ba mo pa ki kanju ni mi a ki kanju gidiri teni omo ologo emi so lo se olori buruku ti o joko ti o mo du otokunrin ko ma fun lowo mo ti se kara kara ara mi o ti ya mo tun gba bi se lo oke ti mo mugun lojumo be ni ma mugun ma tun yi omo giri bayi ṣugbọn ti time mi ti sun to ba ile to wa le o ni ba mi file ma ju gbogbo ti ma se lele ni ma lo sun ni ago mi ni o de gburo di ti n ba le to ba je ka go mi le to ba le 5 minutes ki to goke wa bo 5 minutes ma le lori ma gba temi lo sun lana se bo je ko le 5 minutes 5 minutes yen ni mo fi kun ade oni ade oni bo de lo le oni kiki mo lo le o ma fi 1000 pounds le le owo mi o mo ni ere le ni se o ni ki mo lo le mo ni ere o ni ki lo keru mi wa pe se bi yara wa sare awon ma fun mi la apartment to wa sale ki lo keru mi wa mo ni mo lo mo nbi mo loko nbi mo loko mi o ni gba omo mi ta ni ki fi te mo ni to mo gbe pe lawon omo mi o ni loko won wa lori ibu in wa won ma mo bo se ma ntoyan lati change mind yin o lo ma fun mi ni 1000 pounds o lo ma fun mi 1000 pounds kun owo mi be ni o lo ma fun mi 1000 pounds ko de si nkan ti mo fe je ti o ni ra mi ni toyin o na nice bo ya were mo se da to o san lori o ju ole be ni so pa gare nice yen o fe ton ni ko ma ba lo ni on lo ye ko so pe on fe lo le mo fe lo o de tun sign contract mi egun ara ti mi o ba lo le ni time ti mo so mo le ma fi di jole emi ti pe ibi ti won ran o tun tu pada to mi tun tin tu jada teje ki mo wa duro mo wo pe kini emi rele o mi le wa ku o mo rele mi mo rele o de ni o ko lo ma pe doctor fun mo ni ife doctor e mo ni fe doctor ile mi ni mo lo mo ti lo toju ara mo je ma lo le se ilu ko ni se nigeria ko lo fa ni iya ti eyan je ti ba nkonra mo ti ni a lot of experience ninu iya jije ju bi ya be o ba je eyan ki ilu def ni gbogbo ni africa awon to ba wa ni africa iwo to ba wa ni europe country o si ngba so ni won ma fin lawon wo ni baba awon mo isi mama ni benefit awon to wa le mo e ma do fun asalom ni gbogbo arab ni gbogbo africa ko si bi to be do fun asalom ni be wa sise o se o je ni o ti se o je ni a ko ni lawon to ba wa ni africa so lawon mo tan so mo odo kiri yen ni arab yen e ki won ku se ise lawon mo yen se won se se ajaja won bi oman awon leta awon yen ma tun se lojumo awon le nla o le tun di building kan 24 hours lo ma mi fi ma ma se lojumo enikan to wa ma fun lowo le to wa ma ni elo na fun yin e to ma gbe won se pe e ma jale ologun ti awon omolomo tan ti se karakara ise ati fe ku ise e fe ku igba ni de boya every time ara se mi no ti ya tan emi suppression in december time ni 2019 bẹẹ ni ọmọ mi fọsàn mi sick ngba yẹn wọn wá pè mí mo wá fún wọn lọwọ díẹ wọn sọ fún mi pé owó tèmi sàn yẹn kéré wàhálà mo ní mo bù yín láwọn ọmọ yẹn ẹ bá pè mí láyé yín àgbé mi ṣe pè mí yín mo bù yín ẹ bá pè mí mọ o mo bù yín wàhálà mo bù yín ni mo sọ fún ìpara tèmi ò tí yá talent tó fún mi mo ní bẹẹ ṣe rí bẹẹ dẹ rí pé mo ti di blaster kò tí ì jiná àwọn oníyìn ò tí ṣe mo tún gba bẹ mo tún tiraka sebi irú oyè kí n lọ gbé 500,000 naira kí n gbélé yín lọ́wọ́ ni torí pé ẹ̀tọ́jú ọmọ kí lè jẹlẹ̀ ẹ wá ẹ máa appreciate inú tiẹ̀ ti bí mo ní mo bù yín wàhálà ẹ̀mí sọ́jọ́ mi ní mo bù yín tí mo wínú mo ní mo bù yín láyé lọ́rùn mo bù yín ẹ máa kó wọn lọ wàhálà ẹ̀ wọ́n ní ẹ̀mú ní ẹ̀ máa kó wọn lọ ó dẹ̀ ju gbogbo sí sálángà blọ́kì ni fúnra wọn náà wá bẹ̀ mí padà mo ní sẹ́ ìjọba tó pa yín ní tó pa wàá báwẹ̀ ẹ lọ wá ìjọba kẹ lọ máa fún ìjọba lé èpè kẹ lọ wú ìjọba tó lọ pa wọn sínú gbogbo haram
to lo ko aba won emi le wa fe ma so fi mi pe owo temi fun yin kere oh o en lo jale mi emi ta mi o ti ja tun mo tun wo pe de sare gba kin gbowo lowo ele kin fi sare ba en tun fun yin e tun lowo ti mo fun yin kere oh mo tun more awon mo yin tun ma jiya lati fun yin lowo nle e ni more eyin okunrin kan tun joko e tun ma gba won mo lomo lai mo ya ta won mo lomo nje e mo so pe ni fe won e de ni ni fe won iro etun le ma ma lo fun awon mo lomo iya ti awon omo yen je nibi te wa te ba mo ru iya ti awon omo yen je e ni mo awon obi kan wa nbe e mo gbo lowo awon omo lomo omo yo mo send owo si pe ke ba n fi open account omo yen wa ma send owo si yin nile eyan ma gbowo e ma fi raso e njijo oloselu ka e njo APC PDP ka omo ti de njija omo APC sise ti abi o n gbadun la America London to n kawe omo ti e wa ni arabu to ti sise ru to ti n ko mara to n gbo ba n gbo sagala gbogbo oke bayi boda mi awon mo yen ma nfo oke emi o fo ru e tori ko si madam wele kaka to le gberu e pade temi madam kan ko le gbe pade mi oku mi madam mo tun so ni mi ti di madam na to le so fun pe ki lo ma fo oke ara ogiri to ba ni ki fo ma wo dada abi to awon o ma da wo de mo le bayi fi ba pe baba ma fo fo ba fo ara ogiri ma so fe pe so nsu sara ogiri emi se se ko se awon mi bayi gbogbo oke bayi to lomo ti mo so pe mo mu lo bi se yen gbogbo oke bayi lo ge o gbori awon wardrobe to ma wa nu kitchen yen oge ma ni pe ko gun oke yen lo ko lo ma funu gbogbo be mo se ri le kan wa le o emi irojo osu ti mo se yen mo pari osu yen wa le mo gbe bagi mi won pe ni ti mi da won lo ere na pe e mo ni mi won ba ni se le tori pe mi nde ko bowo mi je ni bo se o gbo oke bayi ni won ni ki mo fo gbogbo ni fridge won ni ki mo fo tin to fi mu ti se yen fi ro lohun ni pe tin ba ti se be yen mi ni se nkan mi mo o le soke yen mo ta won eleyo ni gba gbogbo le lo se o tun se yara ijo to ba se kitchen mi ni sise kankan mo kitchen ni kan ni se jo na gbogbo to ba de wa kitchen ni sise le lori mo ti mo pe ise nu sugba won ele o se kitchen o se ta o si gbogbo e o fo le elomi to tun la ja won tun ni ko tun lo ma toju aja o tun ma jare kiri o tun mo mo jade loru ninu otutu ba won mo yen se ma ji kakare ni club pe lawon omo won lorun ti won mo sare ki ti gbogbo owo mi ti ma gan bayi ago meji oru meta oru awon mo yen ma wa ninu otutu ton ma ma saka kiri ninu otutu buruku buruku ti gbogbo ese ma gan to ba mo otutu to wa nbe wa mo ku otutu ti Nigeria yin kekere ni awu otutu ti o ko si ati pe ayare ma jo ayaya de ko ni otutu ayaya aya e pe won àwọn ọmọ tó wà bẹ àyà wọn máa ju aṣọ tó jó sikelewu òtútù máa dà gbogbo agbárí wọn gbogbo orí wọn dáàtì sọ táwọn ọmọ mi fi máa ń pẹ àwọn òlè dómi sẹ kán lọ gba pọnrán lé kán lọ gba pọnrán lé kán lọ sáré lọ dì wọn lé pẹlú òtútù ni kò sí bọ́ ṣe lè lo lóyítà tó ọ̀ọ́nù ni ó gbé ara lára ògirige wo ọ́ dara padà ni pé gbogbo orí òtútù ó lè gbé ọbẹ̀ sílẹ̀ yóò ti gan àwọn ọmọ yẹn tó wá ń ṣiṣẹ́ wọn ń kówó fún wọn ọ̀yá òṣì kan lé ọ̀ ń gbowó wọn ìwọ bọ̀dá tán ní kó o mọ bá wọn gbowó sọ́wọ́ ìwọ ń gba owó àbúrò rẹ sọ́wọ́ ò ń ṣe bí ẹlẹ́dọ̀ náwó pọ́wọ́ tí o ti rí mága ọ ti rí oògùn owó ọmọlọ́mọ ń ṣiṣẹ́ ó wá tásìkò tó ọmọlọ́mọ ń wọ̀ ń lé o bẹ̀rẹ̀ sí ní ṣàṣì ò ń lọ lé ológun pé kó mọ̀ wá lé o ò gbé nọ́mbà rẹ̀ mọ́ ọmọ wa ya wèrè àmọ́ yọ ọmọ mi tètè yà ní wèrè ayélujára tó pé ìrònú ti pọ̀ jù ọmọ mi ti já wèrè ọmọ mi ti wà depressed lórí nǹkan tẹ́ ń ṣe dájọ́ tí mo máa ń pẹ́ bẹ́ẹ̀ bá ń fẹ́ ẹ mọ́ fọkọ online ẹ mọ́ fọkọ orí facebook wọn bá yé eyín jẹ́ ni ẹni ọkọ orí facebook yóò bá yé rẹ jẹ́ kò nífẹ̀ẹ́ rẹ owó tó ọmọ gbà yóò dẹ̀ mọ́ sà sí ọ bẹ́ẹ̀ ni yóò mọ̀ sà sí ọ gidi kò sọ́kọ lórí facebook bọ́dà mi ẹ mọ́ bínú pé mo da ẹni dúró tó tún ta mí lára ni tó ló ń gbomi jẹ́ lójú mi torí mo mọ ìyà tí àwọn ènìyàn jẹ lẹ́yìn òdì tẹ́ yorùbá mọ̀. mo ń gbọ́ yín sà. mo ń gbọ́ yín sà. lórí ọ̀rọ̀ ẹ̀ mi ò rí kí sórí program àmàsọlẹ àmàsọlẹ náà. ok sir ok sir. àsọlẹ ta kí sórí program. alright sir ok ẹ ṣe gan ẹ ṣe sir. so tẹ́yìn ò bá mọ ìyà tí àwọn ọmọ yẹn ń jẹ lẹ́yìn òdì èmi mọ ìyà tí wọ́n jẹ especially àwọn ọmọ tó wà ní àràbù mo lè sọ díẹ̀ nípa ọbọ̀ tí mi mọ̀ nípa saudi àbí oman o but ẹ bá rí ẹlòmíì tó ń bọ̀ ta ẹgbẹ́ ọmọ tí wọ́n ń sọ lánàá tó ní ọ̀gá àǹtí mọ̀lẹ́ ó náà ń ṣe prógrámù ṣé ò máa nǹkan ló wà ní ó máa lọ́mọ yẹn wà á ṣe prógrámù ẹ̀ torí pé táwọn ọ̀gá ò bá ti sí lára ǹdí yóò sáré bọ́ta yóò ṣe prógrámù bó tó bá sáré kọ́ńtrátì ẹ̀ tán
ilé ni ko si bi to ma duro si le fi ma wo pe e wo ma wo pe omo to nse comment yen ko le ile ni ah kiretu wa duro si be o le pa fun pe o lo se nkan le o le pa fun pe nkan kan lo gbe wale iro ni contract ti tan ni contract ti tan ni ko de le duro ni ilu tori pe to ba pe won se wole ni kalon lo se ra re wole tabi ti pali e dabi pali awon ti awon omo tan mu wole lo si Egypt yen Cairo ti o dabi ta won tan fi se contract bi titi awon todo ti won e ni mo country to wa o le pa ofin gan pe country kini kan lo wa e ni mo o le lo ti kuro tede ni mo tori pe yo pari yo gba le yo lo gba le ni yo ti se osu ninu se osu re awon meta ton ba mo ra won ri merin won le lo dagba odidi le ton ba to merin marun won le gba le awon marun le gba apartment boya bi 2 bedroom flat 3 bedroom flat so boye yan meji meji ma wa nu yara kan wa je mefa e de lo de ni won mo san losu won a ma pin san awon meji won mo san wo yara kan awon meji won mo san wo yara kan won do mo san wo na won do ma se won de ma lo bi se won losu won ma de won ma lo 26 days si won won ma wale won le mo fe ma wa papo tori ki won mo ma ri won ninu le po ko mo di pe ero ti po junu le boya won ma lo won ma wa so that won ma pin osu won boya bi ojo bi meta o ma le boya gba ti le ba ma lo lawon ile ma de so that won o le fi sanwo osu won losu won a de ma maintain igbesi aye won ton ba farabalẹ won ara ma se faji aye won gbadun aye won je faji aye won ton ba fokunrin bara won je but ibe yen o le lo opportunity yen ile from there to your country ni yeah from there to your country be dubai ti e ton le won ni e le loyun anyhow ni dubai ben se ba won country mi loyun e le loyun anyhow ni dubai wa bi e ibi to ba ti royun ni dubai bi mo se gbo story be ni o le to arab ni dubai arab country ni dubai ti o ba ye o le loyun anyhow to ba loyun anyhow wa we won wa loyun nibo ta lo ku e to fun e loyun e ma du le won to n gboyun kiri ni egypt tan loyun te lo mi gan tun ma fun e loyun wa gadanu wa ni gbe wa ma do mo to ode wa nbe awon mo yin ma niwe won na awon mo boya won school to wa awon mo yin ba ti fun won niwe iwe ta awon mo ni elomi won ma bi ma wo awon to de shop won ta oja won ti o si problem ni odo won be but ise ti awon ara ilu na se nlo yin iloku lo ni be ni be ba gba le se ti won se ma se yin ninu ile to ba ti de won nikan lo wa ninu ile lodo won ise ti won ma se sure wa ma ro ko se ru labe won e wo se ya were sẹ́mi nìkan kan mo gbẹ́mi mo balẹ̀ mi ni wọ́n máa gbálẹ́kùn máa lórí gbùgbùgbù lórí pọ́n fẹ́ẹ́ gbowó lásán wọ́n máa da ogbó lẹ́rú wọ́n máa ba nǹkan jẹ́ ibi ìlẹ̀ lóun fẹ́ wá kí ọ̀nà ilé tó ọba jó wá wàhálà ni bẹ́ẹ̀ ni bọ́ ọba jáde lásán tó ń jáde tó ń wọsọ gidi jáde wọ́n fi kún owó ilé rẹ̀ wọ́n lọ ti wọsọ wọ́n lọ ti sóge jù ibi tí wàhálà yẹ tí wọ́n wà ni wọ́n gbúdọ̀ sóge jù wọ́n lọ gbúdọ̀ múra jù wọ́n lọ gbúdọ̀ ṣe fàájì jù wọ́n lọ kí sẹ́nu wọn náà ti kẹ́rù mi lọ ọ bọ́ sí ilé mi wọ́n bọ́ ilé mi wọ́n kọ́ gbọ́ ẹrù mi lọ́kítọ́lé láti ibi iṣẹ́ wọ́n gbọ́ ẹrù mi fíríjì wọ́n jọ tó wà lẹ́yìn rẹ̀ torí pé kúmọ̀ pé mi nìkan ní gbélé n ò bákùnrin gbélé wọn ọ̀dẹ̀rẹ́ nìkan kan mọ́ mi nínú ilé wọn ò sì fún gbélé ibi iṣẹ́ ni ọwá ni kí n mọ́ bá ayé nàìjíríà jẹ wàhálà ayé nàìjíríà ò ní da tí jésù ò fi dé ẹ mọ̀ jẹ pàṣán lọ torí adi jẹ mi ọ̀rí ni iṣẹ́ mo ṣe tọrùn mi fi kán àwọn ìyá arúgbó ṣe gbèrè tí ń gbé ya tí ń gbé mọ yàrá yìí bí ṣe fà wá mọ yàrá tí ń tọ ọmọ ilé iṣẹ́ tí ń wà jáde ìyá jẹtẹ ní ọwọ́ ni mọ́ bá yé wọn ọwọ́ ni kí èmi mọ́ bá yín kí n mọ́ fọ́ra èmi jó lórí burúkú bíi tí kí n mọ́ bá wọn fọ́ra wọn lórí kí n mọ́ sọ̀rọ̀ lé wọn lórí eléyìí tó bá ta fèlèfèlè tó bá kọjá yìí ẹ̀ níwájú mi tó ọba sẹ́ mi èyí ta sí ọ lẹ́ẹ̀kan kọ́ ọ lè gbé tó ọba sì ti gbé ọtí pàtó bá lọ sọ pé ọlọsẹ bíi tó olúwo àbó wa lọ dá sí tí ó kọ òun gbẹnu sí dàpọ̀ abiodun ló ti wà uk látijọ́ ẹ̀ tán ní kò wálé táwọn aráàlú ní pé kó lọ kọ̀wé fipò lẹ́ẹ̀pẹ́ àwọn fẹ́fẹ́ lomi ṣe gọ́vnọ̀ ẹ mọ̀ ta sí wa àwọn òní ìwó tó bá ta sí wa tá a bá ta sí ọ ti dáràn lọ́wọ́ mi ǹdùnkún pàtó ti ní pé ká fi yín lẹ̀ lórí mi ìwò orí mọ̀ yàn tó ọba ti ta sí wa mọ̀ ta sí mi ní irú ọ̀rọ̀ ibà gani adams àwa la ní kó mọ̀ ta sí wa káwọn ọmọ yín mọ̀ dẹ̀ gbẹnu sí wa elé tó bá ta sí wa nu yín ayé yín máa ta lọ́wọ́ mi ni ṣùgbọ́n gbà tó ti ta sí mi ìyìn ní dọ́dọ̀ rẹ ṣùgbọ́n tí mo ti ń kọ̀rẹ́tì nínú ayé rẹ ìyìn kọ̀rẹ́tì rẹ ìyìn omi pé ní kọ̀rẹ́tì tó lórí jagunjagun ló pera rẹ ìyìn kọ̀rẹ́tì rẹ ṣùgbọ́n mi lẹ́mi ṣe wà mo fi lẹ̀ fàsíkò yìí kì í ṣe pé pàṣán rẹ mo bọ́ fi kọ́ni ìyìn tí ìṣẹ́tàn ti ń re gbà tí n bá sì re báyìí mara ṣá ṣó ṣá.
show ma si tun atun ba fi ko eh un ti mo ro n temi o yato to ba wo pe mo da ke n wo da ke mo ti ba pile gbogbo video re gbogbo video yen mo ti ba yin pile ejo asiko ro temi o ti to sugbon pa asiko temi ba to ah sugbon temi ni pe ko ma ta si wa to ba po ba ba yan je to ba ko gbogbo everybody po ah ti o ta o iyan le mi o fun elesi o le ko wa po o ma ko wa po ah o le ko wa po ma ko wa po ma ko wa o ba ko wa po o ti ah o ti bu mi ni ah to ba lo bu awon to ni dagba won o ti ko wa po in face mo to ba ti ko wa po ah wale ko si to se mo se fa die lo ma se fa die lo lodo temi emi ba yin fe gba yin ko ni gba ti ba si ma re oluwo wa gba re o ti so lo lowo mi mo bo fi ko gba ti baba re ma ta si o fun ra mi ni so yi gbogbo eyin te n pe raye lo ba yen eyin ko leta o emi le ni o ta si yin sugbon ti raye si mo ni ma ti ta si yin ta si pe kini won se nbi o ti se toto fe soro ilu re bayi ni sugbon to ba ti bu mi ti ma ti ta si o kan pe le mi o fun ma ti le fun elegbe kan n tun fi elekan ma ba o to ba wa wo po fe fe mi le so mi o fun e ni esi to fi ta si mi ni to bi fesi in yo la to bi fesi to ba ti wa so mo kan to soro n fi ole ma ba ti sugbon wa ile fesi ah o ma je lojojumo sugbon ti raye tin bayi so bo se jenu e wa ni ki mo so gbogbo orun pe orun mi ti kan orun mi orun mi o balance emi ni n fe ju kati lori ise buruku yi ti mo lo se lai do fadiya lai se kini won ko le mi lo be ni orun mi o won o si le o wa ni mo fi ki ma se pe fun yin ah e jiya o nigeria ba wo ke mi fi Nigeria le e gbagbe ile fi yin le a le fi ra wa le ati le po alai ah ati le po emi ati ji le pa di ni wa na ah a le po ojojumo ni gbo story awon omo lomo omo kan na mu lorun won si ga orun re olori buruku olorun tan o de fun ni orun o ti e to olori buruku to tun wa na ro ton pariwo to ton mu fila ko ton julele to na ton ba he to le ti danu kuro lori e te le ti danu e de ri to fowo ga lorun to fowo ga omo lomo lorun to e ke ti kuro lori e omo yen de ku ise won ijoba Nigeria gbe Tinubu lo fe je president igbese won lo gbe lori omo to ku ti gbogbo fidu re go viral awon oba le Yoruba oba ilu to ba tomo yen o ba je igbese won le yin oba aladegbe lori omo yen eyin gomina gbogbo ilu pati gbogbo orilede Nigeria yen to je omo yen eyin ti southwest igbese o bo ti le pe omo Yoruba lo omo ta wo yen igbese won le ri eyin governor southwest eyin oba southwest eyin te jolowo be igbese won le gbe lori omo yen gomina president o si ba jo faisi igbese won le gbe lori omo ton fun lorun pa ewo aye yi o ne da en to ba ni kan mo so nipa imo ara ni o pa aye lala ni o po ku re eh en to ba ni kan mo so nipa won se ba se ma fu wese awon mo ni e ma ni ka awon mo ma bo Nigeria en se be ki ni kan mo lo mo Nigeria ta awon mo yen wa ilu le provide fun won o nje lo le fun won losu ile en fun awon obi won ju pe en fi awon mo lo mo so lo so lo en fi won so lo so ni club tan yo mu si omo kekere lenu kan ma mu yan won ni club kan ma bo si o kọjá ti ilé mọ ta olóṣó lẹ ń fa àwọn ọmọ ṣe olóṣó lẹ ń fi wọn ṣe iṣẹ kí lẹ ń fi wọn ṣe nati kò sí tẹtẹ fi wọn ṣe bẹẹ ju pẹ fi wọn ṣe olóṣó lọ ẹdẹ ní kan máa bọ nàìjíríà tó fẹẹ dúró sí gánà kí ló wà bẹẹ àwọn ọmọ tó wà bẹẹ ti dìdàkúdà wọn dí wọn gbé náà pa wọn sẹyẹ títì wọn gbé wọn báyìí náà ju wọn sẹyẹ títì tó bá pa mi tó wọn yọ ọmọ wọn yọ ọkàn wọn yọ wọn ju wọn sẹyẹ títì yahoo làwọn ọmọ yahoo fi wọn lò ẹdẹ ní kọmọ bọ nàìjíríà àwọn ọmọ tó wọ pàwọn fẹẹ dúró pa sílẹ kọmọ jìyà ẹ tó wọ abẹ ẹ tó rí yà kan jẹ wọn ẹ tó lọ fáìtì fún wọn ìkànnìyìn ẹrọ àwọn ọmọ tó ń pariwo fún yín ìkànnìyìn ẹni ọmọ kọmọ tẹ ẹ bá rí ní àràbù tó pariwo síta sórí social media ó yẹ kẹ ẹ gbìyànjú bẹ́ẹ̀ ṣe lọ bẹ́ẹ̀ ó yẹ kẹ ẹ ní organisation kan tó máa wà fún àwọn ọmọ yìí láti ọ̀dọ̀ ìjọba tó bá ti ṣẹlẹ̀ pẹ́ báyìí wọ́n á ti lọ síbi wọ́n á connect mọ́bi tán wà ní wọ́n á connect mọ́bi tán ọmọ yẹn bá wà ní bọ́n ṣe máa rí ọ̀gá ẹ̀ bọ́n ṣe máa gbé padà wá sílé tó yẹ pé fúnra yín lẹ máa wówó ẹ̀ tí ì ṣe pé bóyá àwọn nǹkan tó máa dààmú mo bá dẹ̀ ti dé báyìí hospital náà máa land sí máa tọ́jú wọn ní hospital à á sì máa ṣe findings bọ́n ṣe máa mọ àwọn òbí wọn ẹ gbégbèsè olórí burúkú àfọ́ lè
awon omo ti gbadun ni lo oyinbo awon omo lomo lo seru e tun ri ya to nje won to e to fi fight fun won e tun fight fun won e wa ni e fe olohun 2023 yi o ni waye 2023 yi ko le waye be ni ko le waye te ba de ma waye emi gbogbo yi o lo si eyin te ba de fe se won pa kisa sira fulani ku so fun pe o si ni extra 4 years ti o de si baba nla ku anybody to ma so fa won awon ode ready lati gbe joba le boya tinun bo wa lo open grace ni fun won ni o yo lo fi won le kan ma deran credit ti o tori bi mo pe be ba open grace yin be ba open re ni o abe be ba ban grace yin oran ni be open ne oran ni igba te open ne njo ni e ri bo se n pa yin kiri gbogbo inu ngbo gbogbo ori oko na pa awon yan si ton ba awon yan si ton kidnap ton pa awon yan ton accident e be ba tun wa ban re won ni gba pipa na ni so ke kuku gba ka mu pe ka balance ka pin apin ko kaluku ma londo re to le pe lai seyun e ti tan ra yin wallahi won pa so ni gbogbo en te ntu di balabala e ri don gbogbo eyin actress eyin actor e ri don emi kuku so fun yin niyan teni omo logo so ti e fun yin ke ma ba daro emi wi temi fun yin o mo bi yo lele yi o se be mi wi ti fun mi omi ni ra ma wa do mi yan se be mi wi so mi fun ile ya ile ya ile ya o ni le a nko fun ala so ni a wo mi omo odo to gba skill emi ti ju mo jale ni okunrin to ba lo nko wo fun mi ko bota ah mo so omo odo ku ah mo sise ku ah mo sise eh wo mo ti la won ya kan ti mo sise fun won gba kan ah iya ya rugo ni o accident bi se gbere emi ati ale ton yin gbe bayi ni loke yo fa ni tan a gbe sori bed ti o ba ya o ti ya gbegele mo awa la si pampas die awa la ko jade ibe lorun mi ti won ni bi gbigbe mo ya o wa ni aye ere oni baje si lowo ijoba Naija pelu ya ti mo je to tun wa ni kemi mo wale ah o wa ni kemi mo wale ki mo wa si mi ngba te wa ni mo si mi bawo ni de wa ni se pe fun yin ki mo lo ka pin lohun bo ti ni ki mo wale o ka pin lohun ah ba wa gbe mi yin fi ijoba ti e je ah eyin le fa nigba ti mo complain pe bawo le se nche bayi se ba se mo sere e ti mo list mi e ti go kote mi na sibe e wa ni fi lorun le e ja ma kuku se lo e ja kuku ma se lo tori orun temi ti kan ara mi o balance mo gbo otutu ti de bayi nisin orun mi yo mo mi kolokolo ni yo mo mi kolokolo ni bi se mo na re ti ni gbadun e ku ti ni mo wale ngba de ni ki le fe ki se ko ma si nkan ta le fi ti aye lorun o eh mo complain pe mo fe wale o e ilu ta wa wa o se ba se dere ngba ta ba de ilu o ngba ti mo wo pe je ki mo re le o ah se ba se sere o ilu o da o se ba e wo pe eni eyin oba wa eni a ti bu oba ki mo wale ki mo gbe be e gbo ngba na ti ga ni adams to ni kan ma wo mo ka mi ka kan wa ge mi lo mo ka kan wa ge omo ka mi omo dinrin o fe pa mi e mo gba na ti ga ni kan wa ge mi lo mo ka eni mo wale o wa duro yìí sì ní dákẹ́ torí mọ wà léhun ọ̀ràn lẹ́dá á bẹ́tà kẹ́ ẹ ní kí n mọ bọ̀ lé kí n lè fi yín lọ́rùn lẹ̀ díẹ̀ ṣùgbọ́n ẹ ti ní kí n mọ wà lé ẹyin ẹ mọ mú ìlú yín kí mi náà sì mọ mú ibi tí mo wà ẹ mọ mú ìlú yín ẹ mọ mú èmi náà wà ń bí mọ sáyé lọ nílé ayé kí mi náà mọ sọ̀rọ̀ lọ ń bí bẹ́ẹ̀ sì mọ ẹyin máa mú ọ̀ràn yín lọ ọ̀rọ̀ lẹ́yìn wá ẹ̀yin lẹ́wà lọ́rùn ẹ máa mọ́rọ̀ tó inú ọ̀rùn àpáàdìlẹ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ́lọ́ èmi náà sì ilé ayé mi ń bí mọ́ ṣe lọ ṣébí mọ́ wà lé o mọ́ wà lé ẹ̀yìn wá ẹ máa mú lọ. Àwọn bàtà tó wọ́n ní nàmbà 5 ló kọ́ mi wá mo ní mo mọ̀ ní nọ́mbà mú o ládùúdú bẹ́rẹ̀ ṣe pọ̀ tó nàmbà 5 ajẹ́pẹ́ ẹnu mi mú gan nùn kò dìgbà tán bá wí fún mi that is why tó dé pé àkàn bá lóun fẹ́ gbèjà tẹ́ni ọjọ́ mọ̀ tí gbèjà mi púpọ̀ ìjà mi tó gbè ní pé tán bá ní mo jalè mo kówó jẹ òrí bẹ́ẹ̀ ọ lè gbèjà mi ṣùgbọ́n pé àtẹ́ni bú ìjọba
ijoba wa fe ma bu teni ti se kan fe na mi awon kan wa jade won la won fe ma bu mi pada ah dakun emi no bu won dada sa so fe mi emi o fara bale bu won to yi won le bu mi be mi o ti bu won emi ni eri temi o e bu won le bi bi mo so fe pe ti yo baba le won bu yin aba won kan dide won wa bu o ah iwo lo leri lowo to e bu won dada tori pe to ba mo bu wa le ko ni gbe yan jade ni jo keji ah oni gbe niyan jade tori to fi we wa le yo mo gora re bayi pe e da se mi lo mo lori buruku ibu ebu ti mo bu nibi ti mo bu de oni kan mo wo mo ka mi ka ebu ndu ni ti o ba dun oni kan mo wo mo ka mi ka ah mbi to tu wa de stage kan gbogbo nu group ti ba ti ri awon mo e tan ba mu mi bu be ma tun ja lati me ma tun ja ma tun fun ni e pe mi wa ni face omo oga won ni face mo foju re ni mabo olohun mo foju awe erin ni mabo ni gba na e ba tun denu group ti ba tun ti pe omo re ni video re yi o bu oga wa o se mama bu ibaga ni o bu ibaga ni wa le ma fi omo le ma mu ibaga ni o bere lo wa won be o ti mo foju re ri ninu bi box leyi ita ya to sinu le o foju won ri mabo on se miti nitori mi ngbara na ni kan ma wa omo ka re ka lo je ni gogo country ti bi gogo country ti ma wa ka lo kan ma ka omo ami yo mo mo ka re o ge mi na wa ka je so ya re so ke mo fi ole in ti le do o je gba omo ro pe boya mo bu o ro pe mo da ke n da ke in ti le do ti e mo fe ki Sunday jade o jade Sunday tori pe oni egun wewewe ni o ngba ti egun re te o ba gbon re mo wo egun lai mi de ni ile gbon ti e mo emi n sise temi o fi ni gbo re ohun titi elemi be gbo titi elemi o ya ni gbo n lemi se fi ole tori ti n ba si n soro mo n pori ko si mi se soro nipa e to o ni soro ko si mi se so o soro tori emi o yin o le kana emi lawe kana ti mo le yin o to sa ti ti n ba sa o jaka wa ja ni wa o ni so kini wa so mo gbo bi ba tun wa fe toja gbogbo awon to so me nidi gbogbo awon to so me ni fi soro tori ko si mi se ta sa awon to so me ti o ni ba o àwọn yẹn gan wọn kọ jáde pò sọ wá rí pé mi mọ bẹyẹ jẹ yíyan lẹgbà ṣùgbọn mo fi ọlẹ tó rọmọ ọlọmọ tó wà ń bẹ ọ nǹkọ ni wọn ní gbóhùn rẹ mọ yẹn èmi fẹ kán mọ gbóhùn rẹ lèmi ṣe fi wọlẹ èmi fẹ kán mọ gbóhùn rẹ ìwọ ni mi ò fẹ gbóhùn rẹ torí tí n bá sì tó bá sì ń sọrọ yẹn tí èmi bá ń fún ẹ léṣe mi ń promote orúkọ rẹ ni ẹnájì yẹn tó rọ ọsanwó fún mi mi lẹ ní fi ṣe so ọsà Sunday Igbòho ẹ lèmi fẹ máa gbọ so èmi máa ń ní ọrọ àwọn ọrọ tó sọ níjọ náà tó ní pé nígbà tí egun wẹwẹwẹ bá dákẹ egun láti ń kẹyìn gbalẹ ẹ lọwọ fídíò yẹn lòun ò tó jáde èmi dẹ bá mú ọrọ yẹn sọwọ èmi ò wá sọ pé egun tó wà nínú gbalẹ yóò máa parẹ mọnú gbalẹ ni a ní gbóhùn egun tó wà nínú gbalẹ yẹn egun wẹwẹwẹ yẹn o òun ló máa gbéri lọ so ìdí tẹmi ò ṣe lè dààmú ara mi lérí ọrọ ẹ nìyí torí èmi nínú tí mò ń rò bẹ́ẹ̀ ni ìwọ lọ́ọ̀ ni so àwọn tó kàn ń jà èmi kàn sọ fáwọn ọmọ yín tẹ̀ kàn ń pariwo tẹ̀ ń jà pé tí Fulani bá dé ọ̀gá yín dual passport ló wà lọ́wọ́ ẹ̀ ọlọ́run tó bá dé tí Fulani bá dé ọ̀gá yín tẹ̀ ń wò yẹn yóò lọ abẹ́rẹ́ ọ̀gá yín á lọ kọ́nu òkun ẹ̀yin ọmọ tó dí ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ̀ ní passport Benin Republic débi tẹ́ ẹ̀ ní ti Ghana lọ́wọ́ tógun bá dé gbá wà láì bí tẹ́ẹ̀ jù sílẹ̀ wà ọlọ́run ọ̀gá yín yóò gbé pálí rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ yóò fly lọ sọ wá rí wọ́n tó ń mú lọ́wọ́ pé kò mọ̀ ṣe Yorùbá yẹn kò mọ̀ jà yẹn tó yẹ kó ṣèlú náà fi ń ṣe yẹn wọ́n lọ́ forí gba tẹ́mi kàn ró òǹpa ti yín nù lèmi fi sọ pé kẹ́ ẹ má dà sí tí ò bá kàn yín ẹni tó bá pera rẹ̀ ń jagunjagun ẹjọ́ fèsì rẹ̀ torí jagunjagun ó mọ̀ jẹgba lọ tí Jésù ò fi dé mi so jagunjagun ni tí ọba fi ń jẹgba mo ní ìsinsìn tán ti gà ni tí ọba fi ń jẹgba gà ni òwádìí jẹgba ibà gà ni ẹjẹgba o wọn kàn ti ṣe tán ti ní o ibà gà ni mo múra lẹ o àsìkò ń bọ o ti tẹ́ni ọmọlógo fún ẹlẹgba ẹgba tèmi ó sì da yóò dùn bọba ni mo ṣóò tó lè ṣe fíìmù tó fẹ́ yá nítorí tèmi tètè dákun wọlé gbọdọ̀ èbú ìdùn èmi torí èmi ò fara balẹ̀ ọmọ bú mi èmi náà mọ bú ọ kọ́ ọ sì lè bú mi èbú tó lè bú kò lè dùn mi torí ọ̀ láti rí mi lọ́wọ́ tó bá dán èmi lèmi ní tiẹ̀ tí ì yìí ní gold ìbàdàn ní family mata ẹ wà lẹ́ ọ̀rọ̀ nàìjíríà ẹ ọ̀rọ̀ yorùbá nìṣẹ́ láì fún ọ lẹ́gbà ọ sì mọ̀ ké báyìí ni ìfàyè rẹ ìlàyè rẹ ṣùgbọ́n báyìí ń wò ráyè tẹ torí ń bọ ọjà èmi mo ti ní kó má bùwà
to ba de ti bu wa mi ni di lati ko so won ko tin ba to bu wa to ta si wa tin ba wa bu o ba so won pe mi ni mo je bi so o bu wa o ti so fun wa pe o I se jagun jagun pe o ki se ari ona kakan fo bi ti ti ta jijo o ti ni ari ona kakan fo an kakan fo ti ti yin awon na so be won lawon o ki so logun awon o ki jagun so ngba ti yan de ti lohun o ki jagun se ki ma waste energy mi le lori ni o ti je ko ye mi pe fashion designer lo o ye jagun jagun fashion o ye fashion na fi je ko ki se oye jagun jagun gangan mo de ti to pe pe re mo de ti ri pe n to wi enu ara baba ni baba yi so ni baga ni fi so pe mi so ye jagun jagun so therefore sunday la mo ni jagun jagun o de ni mo ba soro ti won bi o se jade o ni mo lu energy mi gbogbo stress mi le lori bi o se kuro nbe toro le mi mo jagun jagun to lo jagun jagun lo o pe ara re ni jagun jagun pe jagun jagun le mi jagun jagun ni le mi jagun ni ibaga ni lohun o ki jagun o kan do loye ni ki wa ni wa ku le lori fun sunday ni o jade to ba ti jade e o legun ti emi o fe ko pare so egun to de wa ninu gbalẹ ko wa be fashion la won kon ma lo igan so kun so mi raye mi ni stress ara mi mi lo energy mi ori sunday mo fe lo le lori ki la nfa ni so e si ma lo si ma ma promote oruko e ti ni ni rowo nbe a ki lo sele ki o so fun mi lo ko fun mi lowo now ko fun mi lowo promotion boya to ba de ti le sanwo oruko sanwo promotion pe oruko mi da kan ba nda ruko mi lo o ki o na mi lowo ni ki o na mi lowo ni ki ma po ko re o na mi lowo ni ma po ko ran ipepepe o ni mo daruko ni ta le na mi lowo o da boya da ta ko ni mo fi daruko re omo dudu a ile ti ra le ti e ri comment e ye yan te nwo mi wa le ni kala ta awon lo na sa awon lo ni se awon lo ni mo wa lo loye a se da lo da wa be a de da lo se wa be e asi are soke ko mi a pelele omo dudu a ile ẹyin ara arabu na pe mi awọn tarabure o bi awọn naa ni story ti mo so won ni story ti mo so ni hello network in order network hello hello ma yes salafi alewa mo ri miss ko yin mo wa online o okay
ka se mo lowo fun omo wa ebi wa anti wa aburo wa to wa ni bi to wa yen to tori to Olorun e dije mo lowo fun gbogbo mo lowo te ba le se e jo tori Olorun popo gbo ko se buka buka gbodo buka gbodo la gidi buka gbodo saisan e jo tori to Olorun and then won ba so kon fe deport se bo won fe deport se e bi e wo la wa deport e won ma bi si le e di ta to wa ni Nigeria na ko dije tobate ma deport ni Nigeria kan won eyan wa pa wa lo gba ni Nigeria ka tun mu lo so sister ko ma tun lo ko mo mo ni jeson awon to ti awon family la ni ejo ejo to ja plara wa ko ni ti ota wa nkan to ja bo la wa ko ni se lo nbi amo bo se lo ni gbogbo ilu alagun patapata ejo to bi olodun e ni so nu e ni pemi ni je ni ara yin ti lagbara olodun bi le yoba yen a ma debe state ma ni o ni wa kokon ni wa ti ati debe ton ṣugbọn gbogbo awọn agbagba ipoba ti won mu wa ni won ti won je ki ayi ko ma je wa lo bayi ti won je soro gbogbo papapato ma fowo won bi omo won sinu iya gbogbo agbagba ipoba ti won ju si koko ti won rẹrin lo loro wa pe a fe wo bi ti won fe ba ja si ti ya de je wa ki gbogbo oyin ajo ti won omo le ran wa ta wa nje gugun kiri kari aye omo alaso wa n wa pita ateni to n di to n se ru n wa se pe nkan oluwa to wa je mo gbo wa gbagba be gbo ko to ndu won ni to ma pa je mo o ma be joju aye won ni ko won ni jere gbo ko to ba ni o ma fowo won ba ma gbo mo si ni o ma suku kiko lori o ma suku kiko lori o ma suku kiko lori a tabi to ba sha bi obi ni lo gba jati ti won je won yo bi message ni ko ni ile fun ti mo so le ni ogun mo wa a ri be fun won àfi tọba jẹ ko tí wọn lè ja pa tó jẹ pé jẹ wọn bí wọn wọn fẹ ṣàfi kọkọ wọn fi wẹ wọn tọba ti fi ọṣà ti kọkọ tó fi wẹ èyí tí mo lè ní àgbọ ayé abami gbọ àgbọwé ọhún kan abami pàṣẹ agbára alágbàlúgbà ìṣẹdá gbogbo wa ẹjọ nítorí tí ọmọ ẹyin mẹjọ ẹjẹ ká ran rúkà lọwọ torí tọ lọhùn ẹjẹ ká ran ọmọ yẹn lọwọ mi ì mọ rí mú wa kò sẹni tó mọ rí ṣùgbọn jẹ mọ èèyàn tó jẹ pé ó jẹ akíkanjú láàrin wa ó máa ń sọ̀rọ̀ kò ń bú ẹnu àti sọ̀rọ̀ kò rányàn ṣe ẹjọ́ nítorí ọlọ́run ọmọ yóò ní ra ọmọ yóò ní sọnù torí tọlọ́run mo bẹ̀yìn ẹjọ́ ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún wa ẹ ṣe fún wa kò yí sí fáfá náà láti kó bí láti pàṣẹ wa lọ síbi tó wà bọ́tẹ́ yín tọ́ nàìjíríà ẹ̀yìn náà ló kù sí lọ́wọ́ báyìí tẹ bá lè mọ nọ́mbà àwọn fámìlì ẹ̀yà ẹ̀sẹ̀sálẹ̀ ìbàdàn apáre tó lè sọ̀rọ̀ láti ìbàdàn bóyá ọ̀tẹ̀ máa mọ̀ rí kọ́ sọ̀rọ̀ síta ẹjọ́ nítorí tọ́lọ́run abẹ̀yìn ni ẹjọ ẹ má jẹ kí ayé kó jọ wọn yìí gbé báyìí ọ̀nì wò kó ọmọ yín wá báyìí ẹ̀jẹ̀ ní gbọ́ ọmọ sọ̀rọ̀ torí tọ́lọ́run abẹ̀yìn ni ẹjọ ẹ ṣe mọ̀. ẹ ṣe gọ́tà ìkẹ́ ẹ ṣe o ẹ dákun o ẹ ní sọmọ nù o ẹ ní gbọ́ ọmọ gbìn bí èbùsùn nọ́mbà rẹ̀ ò tiẹ̀ lọ́mọ́ bọ̀tà àwọn agent tí wọ́n mú wọlé kí wọ́n jọ kí wọ́n gbìyànjú kí wọ́n bá wa make sure pé kọ́ lọ gbé ọmọ yẹn wálé ọmọ yín ò ní sọnù mọ́ yín lọ́wọ́ káwọn òbí ẹ̀ náà dẹ̀ ní kí wọ́n gbìyànjú láti make sure pé wọ́n wà. wọ́n gbìyànjú àti lọ wá ọmọ o ẹjọ́ nítorí ọlọ́run ọmọ yín ò ní sọnù mọ́ yín lọ́wọ́ o ẹ nípa ẹ̀dín o ẹ ṣe o God bless you o ó di àárọ̀ o àti rí yín náà o èmi rí yín náà o ó dìgbà kan náà o bye bye tó rádà rádà in the name of Jesus bye bye tó jágbá jágbá bàbá yín dá lóòdù ẹ̀ sórí YouTube mọ́ gbàgbé láti subscribe sórí YouTube mi tẹ́ni ọmọ ológo one lórí YouTube tẹ́ni ọmọ ológo wa bá ń subscribe sí gbogbo yín ò bá mi subscribe sórí YouTube mi ṣó dáa bá mi subscribe sórí YouTube mi. Mo mọ iyẹ̀yìn tẹ́ ń wò mí tí n bá ń ṣe programu ẹ̀ wà á lè subscribe sí YouTube mi ṣé mo ṣẹ̀yìn ni kò já yín lọ́wọ́ kò ṣe kankan ju kẹ̀kan tẹ subscribe yẹn tó bá ti lè tọ́ tẹ́ni ọmọ ológo one tẹ́ni ọmọ ológo y TENY ẹ̀dẹ̀ fi ọmọ ológo one sí níwájú ẹ̀dẹ̀ tẹ́ ẹ̀ tì mí ẹ̀ láìkì mi gbogbo yóò nífẹ̀ẹ́ mi ẹ̀ lè subscribe sórí YouTube mi.
ti ba se program ne ni le ba mi share re iwon ba awon to ni fe mi ni mo mo to mo ba mi share YouTube mi e de mo share YouTube oni YouTube e mo share sinu inbox mi e mo share wa sinu group mi emi na ya ni o ye delete e kuku share temi e mo share YouTube oni YouTube e le lo mi o mo share kan e mo wo bo ba jade pin e ti share re e ni share temi e de mo say love you te ba ri mi la ni o do meta e mo share a ri ki lo se yin e ri ngba te share YouTube mi e se wa like mi e se wa ri mi ni fe mi dare e ton de mo ni e ni fe mi e si e YouTube mi e wa ni pe kini e si e YouTube mi e de ki like e ki love program mi nbe ti ba update upload sori YouTube yen ni share re bo mo ye awon to mo ti e ni share re rara e fi le be ni e fi le be le ba si wo ton e ma fi le be so e ko ri be ke ma wo YouTube mi ke de ma ba mi fi le sibe to e ke ba mi share si ta ke ba mi love e ke ba mi subscribe sibe la dudu yi be se wo mi to bi ke mo le ba mi lo subscribe lori YouTube mi page na re imi yi wo mi ni e ni follow re e le like e ke follow re so ye ko da be eyin le nje ka won e ka tan flag mi te mi ba nja de te mi ba tin sore fun mi te ba mi te love te ba mi like gbogbo eyin te de like mi te de ti subscribe lori YouTube mi te de ti follow page mi yo dara fun yi e la luyo laye owo to fi subscribe wa le owo na o ni fi gba letter ko ni fi gba letter ba mi je iwo to ku lo ba mi se ka dua na le mu o okare yo da fun yin se ba n subscribe o da ba n se mi o ba yin ja ba n follow page teni omo logo wa teni omo logo Yoruba TV won ti won ti report e pa e ba sa se teni ke omo logo foundation e ba subscribe re n te bi le ran teni lowo nu owo te fun mi n temi nu e sa mo ba se kemi sa ti mo ri ke mo gbon tin ba tin wi oro mi ko mo ti jade oro mi ba tin jade wa lenu mi a ma dun ni eh mi ni le wa depressed eh se ba nse e kare awon kan ti da n pa won lo ba mi subscribe mo fe ri comment mo mi bi le tin ba pada lori YouTube yen mo fe ri eyan te ti subscribe leni mo te fe ri eyan bi mewa ko subscribe leni ki so kon fun mi notification pa won mewa subscribe leni insajua fun won na mama ma ti tori e on friend on subscribe ko wa subscribe ka ti po fe gba adua wo wa nbe adua ti mo wo ti pe so awon ni wa ni mo fe ke ba mi subscribe si be yo da fun iwo to ba ti subscribe ma fun eni gold gold ni oyin fun o yin fun o loka bye bye o da ro orun ayo lasu o oruko temi le kan si ni teni omo ologo orolu ye ni omo ni fun ade mo lepo nile ni mo je lani funfun mo ni yo nile ni mo ja te mo ni mo ba duwe lari omo alade ses en to pe baba temi laji oni ronu olorun tori gba ori awon osika ni baba temi fi so mi mo ki sejo mi ijani bi ogun lo ma se wa bi kasa mo ja kasa mo ja ijoba Nigeria la se ma ba ja o daro eyin ma bo ko mi orun ayo ire o